èèyàn wa àkọọ́lá wíkẹ́ndì yìí ṣé wíkẹ́ndì ń lọ dáadáa lọ́dọ̀ tí wíkẹ́ndì náà ń lọ lọ́dọ̀ tiwa níbí o. Mo kí gbogbo ọmọ Yorùbá o, a kí yín nílé lóko, a kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà pé àtúkù bójú ọjọ́ ṣe rí o. Wẹ́dà tí wá fine lọ́dọ̀ tiwa, ṣé wẹ́dà fine lọ́dọ̀ tí yín? Bẹ́ẹ̀ bá ti ń darapọ̀ mọ́ ètò bá ṣe máa ń sọ, ẹ bá wa pín, ẹ pè ara lé, ẹ pè ara ta, kí a tún jọ bá ara wa sọ̀rọ̀. Ní gbogbo àti wákàtí tí a bá ti ń ṣe ètò, a fi ń lára wa lóye pé bí nǹkan ṣe ń lọ nínú location 000 Nàìjíríà ó mà ti di gòbé báyìí. Nàìjíríà ó ti di gòbé o. So ẹ jẹ́ ká tètè ṣe kíákíá. Insecurity gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So àti economy Nàìjíríà. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, bàbá lálùbáríkà, bàbá tí ó kúkú ti rí ọjọ́ ọ̀la tó wà concern nípa ìran rẹ̀, but so many people tí agree pẹ̀lú bàbá yẹn. So as we just go into it, with the little time tàbá nínà la fi ń bára wa sọ̀rọ̀. So we will just do the little we can do, and then hopefully we will now also be asking questions, because àwa tá à ń béèrè pé do we still have a future in Nigeria? Many Nigerians say there is still future. It's just that ní leader tí ó wà honest, and that is the reason why there's so much problems and headache in the Nigeria of today. Ṣé you not believe bẹ́ẹ̀ pé Nigeria is just a crap tí ó ní láti break quickly? Or are you still thinking that we should remain one? Tabade remain as one. What is the hope for the layman, the average Nigerian? Kini hope for? Those are the questions I'll be asking again this afternoon. Hopefully we will just probably have an hour together, and we can review the insecurity, the economy, and many other questions that many people are concerned about. Many of you know me. I'm OLAYOMI KOIKI, one of the campaigners for the Yoruba nation. We are not agitators. We are not separatists. We are not secessionists, as many media back home refer us to. We are the indigenous people that don't want to have anything to do with Nigeria. Self-determination is not a crime. Self-determination is even good. It allows people to voice out whether we want to remain as one. Mori Omo Yoruba tá máa sọ pé we are Nigerians. You all do not love your country. And I ask, which country? Which country are you talking about? Because country kan tèmi mọ̀ tí gbogbo wa tí wọ́n ti fún wa ní the false hope. We are Nigerians. We are not Nigerians. We are indigenous people before the West decided. At the fab, when I just finished discussing it with someone now, just provide basic things for the citizens. Those basic things
have not been provided, and it has literally now created problems for the lives of our people back home. Welcome to the afternoon Saturday. Let's see how far we can go again, as many of you are joining the conversation. I have a quick update coming from Ekiti State. Yesterday, information to us other one what a rescue and one more were kidnapped ní Ekiti. But again, as one of my team, Towa Lekiti, our correspondent, came back and said, Oga, news yẹn confirm kò sí nǹkan tó jọ o. Kódà kàkà kí wọ́n release àwọn tó wà ní Èkìtì, ṣe ni mo tún gbọ́ pé ní Katsina àwọn tó ń ṣe wedding. This is a news coming. I don't know why they call them bandits in Nigeria. There's nothing called bandit. These are full-blown security that needs to be dealt with as quickly as possible. So 55 guests, no fewer than 55 wedding guests have been reportedly been kidnapped by terrorists. They are not bandits along Damari town in Sabua local government area of Katsina while they were escorting the bride home. Oh my God. Nigeria is just another country that sometimes you just ask yourself, what is going on? Everybody knows what is going on, but we're all living in denial. And what gbetu tó máa fún wa ní pé kò ní rí bẹ́ẹ̀. Mo ń bọ̀ ẹ jẹ́ n kí olóyè dáadáa náà. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tilẹ̀ tọ́kọ ẹ̀mí àpọ̀ ẹ bá ń kọ́ ọmọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bó lórúkọ gan. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé wòrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n erin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣí wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ Atagbẹ̀tẹ̀ wọnú omi ọmọ Gèdèlè wodò Sànyà Ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dágbọ̀dàgbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí amúkan yòókù bọ Sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàràmùjẹ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tán láwọn ò ní bomi kó sí mu wọn láwọn ò ní bomi Sànyà wẹsẹ̀ ìgbà lójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi Sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kọ́kọ́ sí ibùkọ́ dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilẹ̀ tó kó. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koikimedia àti ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá tàtà mo kí ya mi grandma Awoniyi máa update yín lórí ìwé yẹn àti ó dà pé ti bá sọ̀rọ̀ àbí mo mọ̀ bí mo send number team member mi sí yín gbogbo èèyàn lè bí ń pa ní Nàìjíríà ebi everybody ń pariwo báyìí nísìn wàhálà ti wọ Nàìjíríà mo kí comrade Ṣọlá kò gbọdọ̀ kú mo kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé káàkiri ẹ̀yin diaspora àti sọ fún yín tẹ́lẹ̀ pé kò sí security ní Nàìjíríà ẹ jẹ́ agbọ́ ilé mọ́ ń bọ̀. Lè bá ìdá mi o lè ṣá o lẹ́wọ́ ẹ̀ka tó mo mọ̀ pé ẹ̀ mọ̀ mí èmi ní èsì mọ̀ yín èmi táwọn ohun èsì pásítọ̀ o wọn èsì sáàfà àmọ́ mo lẹ́bùn ràn ẹ máa ríran. màmá ríran mo ṣe bọ̀ látọ̀ ọ̀kan tí mò ń wò yín la mú mi rí i pé kí ni ọba ebi ló ń parí èyí náà ju ìgbà kan
Èmi náà láìpẹ́ yìí. Nǹkan tí mo yọ̀ lọ́gbà mi pé wọ́n dẹ̀ ní bẹ́ẹ̀ ní fort. Ó dẹ̀ padà ní. Ẹ jẹ́ pa. Ẹ̀mẹ́ni pé kì í ṣe pé orí ni ebi ní ń pọ̀ mí. Èmi rí rẹ̀, èmi ò ní ìta ẹgbẹ́ o, àwọn àwọn mi rí. Ẹ̀sìn mú mi sáà. Lórí ẹ̀sẹ̀ mà. Okay, it looks like somebody is calling, and that is why the charge speaker in it. So, all right, there's no call coming through. It's just that the speaker probably needs a bit of charge. Ẹ̀yọ́ kọ́ lè rí. Bọ́lá mi ní nǹkan tí sọ̀gá gan ti ṣe ní ara mi. Ẹ̀lọ́gà tẹ̀ wá. Gbogbo ọ̀gá ti rí ìrọ̀lẹ́ rẹ̀. Ìlú ìlejú kéèyàn mẹ́rin náà lọ. Bọ́ọ̀lù èèyàn ṣe ní. Gbogbo èèyàn ló láti ríran, ìlú ti le ju pé kéèyàn máa ríran. Ẹ máa ríran ṣáà ni. Ṣèbí ọ̀dàdà fọ́ mẹ́pẹ́. Ẹ̀wọ̀ ẹ̀ bá máa nìkan ọ̀rọ̀ ìrọ̀ wa. Ní tó ń bẹ̀rẹ̀ àlábà mi ra ẹgbọ́gbù náà. Àgbà mínírà ní. Ó yẹ tàbí èèyàn kan tó ń gbẹ́ mi ra. Mo ti rí rẹ̀ fún èèyàn kan lọ́pọ̀. Bẹ́ẹ̀ ṣe wà fún fẹ́ sáyébílì. So everybody ló ń ríran lọ́wọ́lọ́wọ́ torí pé the poverty is very high. Lẹ́ẹ̀kan sí, there is still no good news coming from Ekiti State. Àwọn tó kidnap. The report tó padà sọ́dọ̀ mi láàárọ̀ yìí ni pé Mr. Koiki, news tẹ́ gbé jáde lánàá yẹn kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ì tí ì ráwọn ọmọ yẹn o, ẹ bá pariwo síta o. Wọ́n ní mo rò pé wọ́n ti ráwọn ọmọ yẹn ni. Wọ́n ní náà pé kò rí bẹ́ẹ̀, wọ́n ì tí ì rí wọn. So we pray that kọ́ba Elédùmarè kí ó jẹ́ kí wọ́n di ìntọ́màrí. It's a very sad situation, but that is what it is. Nigeria itself is a Titanic tí ó fẹ́ sink. Àwọn kan tẹ̀ ní ó ti sink tipẹ́, àwọn kan ní kò tí sink, ó ṣẹ̀fẹ̀ sink ni. So kí lẹ́yìn rò, ṣé Nàìjíríà ti sink àbó ṣẹ̀fẹ̀ sink? Akúsìmí ẹni ní ọjọ́ kẹta oṣù kejì ọdún 2024. I have just a little bit of time and I thought let us catch up as usual. Àwọn oníṣẹ́ méjì, Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, it's the only solution. Many people will say it's not a solution. Some will even argue. I like ká argue blindly, you know. Gbogbo wa là ń rí gbà tó kó kẹ̀lẹ̀bẹ̀ sí wa lójú. Gbogbo wa là ń rí bí nǹkan ṣe ń lọ lọ́tùn lósì. Gbogbo wa là ń rí bí nǹkan ṣe ń lọ, you know, lẹ́yìn lósì. But in terms of distract attention wa òun náà ni football tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn. Mo wo BBC, ìyẹn ń report football, BBC Sport. Can you imagine? Wọ́n pààyàn ní Èkìtì kí ni kan BBC pẹ̀lú yẹn? Èdè ìsì tó kàn wọ́n. Because ẹ ti para yín dáadáa, and as far as they're concerned, ẹ para yín dáadáa. So if you're waiting for BBC, the British Bias Corporation, àwọn yẹn lè ń dúró dè. Kọ́ wá reporting tó ń ṣẹlẹ̀. Ṣé wọ́n lè kidnap ọmọ nílùú yìí? Wọ́n kidnap ọmọ kan bí ó dẹ̀ sọnù náà ní Portugal. Kódà wọ́n ì tí ì mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ̀. Ọmọ kan nìyẹn o ní Portugal, Madeleine McCann, I think, yeah, if I'm right. Wọ́n mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ̀. Ẹ̀wọ̀n pàwọ́ pọ̀, ìbá pọ̀ náà. And they look us as animals. Ẹranko làwa. Ṣé wọ́n lè kidnap ọmọ kan ní Europe? Ọmọ kan kó sọnù ní Europe ní 27 countries of European countries. Ìyẹn ló máa jẹ́ the major news ní gbogbo European countries. Kódà àwọn African, gbà tí Africa ò tẹ̀ gbé news yẹn fún rẹ̀. African country mélòó ló tẹ̀ gbé pé wọ́n kidnap ọmọ ní Èkìtì? Ṣé anybody rí news yẹn ṣá pé ní any of the African countries? Ẹ bá mi fi sínú comment section. No, mo ń béèrè, bàbá mi Adéyẹmí ní are we not? Because wọ́n rí wa bí èèyàn, àwa la ṣe máa wá ríra wa bí èèyàn. African countries mélòó ló announce pé wọ́n kidnap àwọn ọmọ lẹ́kìtì? Ṣé àwọn tí ì sort ara wọn out tán? Mad people all over the place. Bọ́yá ń fẹ́ gbọ́ ọ̀tọ̀, Ọlọ́run dẹ́ kúkú ṣe, èmi ò kúkú sí Nàìjíríà. I'm 6,000 kilometers away. 6,000 kilometers. But family wa ilẹ̀ Yorùbá ló wà. Kò sí tó kàn mí pẹ̀lú ilẹ̀ Ìgbò.
bọ̀ mo fẹ́ káwa àtọmọ Yíbò kájọ sowọ́ papọ̀ kájọ máa lọ but àwọn ọmọ Yorùbá kan ní náà ẹ má bá àwọn ọmọ Yíbò ṣe wọ́n ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ wọ́n ti gbẹ̀kọ́ mọ́ yín lọ́wọ́ ẹ̀rí pẹ̀rín mi ó dàbí ẹ̀rín tí a máa bí àwọn kan nú ẹ̀ ń jàjà àwọn ọmọ Yíbò Fúlàní ti pa ọba mọ́ yín lọ́wọ́ ẹ̀rí bá àwọn ọmọ Yíbò ṣe wá fi wá rẹ́rìn nísìn lórí social media ẹ̀rí Yorùbá ronú mo tẹ̀ rí Simon Ekpa láwọn fídíò kan tí ó ṣe fídíò bọ̀bọ̀ kan tó ń pariwo tó ń sunkún Tinubu ebi pa wá o sìmẹ́ntì ti di 6,000 naira wọ́n ní ó fi wá rẹ́rìn wọ́n fi wá ṣe nígbà tí mo ní ẹja sowọ́pọ̀ pẹ̀lú àwọn Ìgbò Koiki má kó wa lọ bá àwọn ọmọ Ìgbò o má kó wa lọ bá àwọn ọmọ Ìgbò o fà wá sílẹ̀ ká ṣe tiwa ní ọ̀nà tá a máa fi ṣe o. Bọ́dá Island àgbà lẹ́ni blue check jákàmọ̀ gbogbo wa la máa jẹ breakfast everybody la máa jẹ breakfast ìyàtọ̀ máa jẹ ló yàtọ̀ sí i. wọ́n gbé tí wàá tàn fíìmù ìlà bí túmọ̀ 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 jákàmọ̀ let's go. Bọ́dá Island àgbà lẹ́ni blue check jákàmọ̀. kájọ máa lọ a ní káwọ àtàwọn ọmọ Yíbò kájọ sowọ́ papọ̀ ká gbé Nàìjíríà wálẹ̀ wọ́n ní náà Koiki má lọ darapọ̀ mọ́ àwọn ọmọ Yíbò ẹ̀ ń fara wá àwọn Yorùbá conservative táwọn yẹn ń para wọn ní Yorùbá conservative ẹ jẹ́ kó máa tàn yín Koiki ṣé mọ̀ pé àwọn Ojúkù àwọn lọ́dá wàhálà sílẹ̀ ṣé mọ̀ pé Àgúnyìnrósì ẹ máa sọ ìtàn lórí ibú kí ní kàn mí pẹ̀lú gbogbo yẹn ṣé mi wà láyé nígbà yẹn ayé tèmi wà ní èmi rí Simon Ekpa mo rí Àgúnyìnrósì rí bàbá Awólọ́wọ̀ gan sef a kò gbọ́ pé bàbá Awólọ́wọ̀ gbà tí bàbá Awólọ́wọ̀ kú ní 1982 ó dà pé bí a primary school ni mo wà so kàn jẹ́ pé a rí bàbá Awólọ́wọ̀ àwọn olòṣì politicians yín torí bàbá Awólọ́wọ̀ tó bá bàbá Awólọ́wọ̀ jẹ yàtọ̀ sí irú àwọn bàbá tó sì dúró bíi bàbá Adébánjọ bàbá Akíntóyè àtàwọn bíi méjì mẹ́ta kan ṣebí gbogbo àwọn tọ́tẹ̀ bá bàbá Awólọ́wọ̀ ṣe tọba ṣé mi bá bàbá Awólọ́wọ̀ ṣe èmi ò bá bàbá Awólọ́wọ̀ ṣe náà so I don't know him but a gbọ́ ìtàn tó ṣe Koiki má jà gbàgbé yá yẹ ká gbàgbé ìtàn o ṣé mọ̀ pé ìtàn yẹn ẹ má yẹ ká gbàgbé ìtàn ẹ jẹ́ ká rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o ẹ jẹ́ káwọn Yorùbá conservative kan máa tàn yín àwọn bíi ẹ má yẹn kí n dárúkọ gbogbo náà la mọ̀ wọn. kàkà kí gbogbo wa ká pull Nàìjíríà ká pull it down together àfẹjọ pull it down torí pé àwọn kan ò believe wọ́n ní cement di 6,000 ẹ ṣẹ̀ṣẹ̀ mẹ́yìn bọ̀ lápò náà ó máa jù bẹ́ẹ̀ lọ kàkà Ìgbò náà òun fẹ́ lọ ẹjẹ́ àjọ lọ wọ́n ní náà àjọ lọ ẹjẹ́ kólúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ìbí òun lẹ ti ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀ nísìn ọ̀pọ̀ ọba wọn yín lọ́wọ́ wọ́n yanjú ọba dànù àwọn ọba tó bá ti dúró dáadáa pa wọ́n dànù ni mo tẹ̀ wá dúpẹ́ pé àwọ̀ tẹ̀ pọ̀ bá lọ́kàn yín nígbà yẹn rò páwa la fi wá pa àwọn ọba àbí nǹkan tẹ̀ ń sọkọ́ nìyẹn pé Koiki ẹ̀yin lẹ fẹ́ wá pa ọba ṣé èmi lágbára láti pọ̀ ọba àwọn Fúlàní tó lè pọ̀ ọba ló ti pọ̀ ọba dànù nísìn fún wa náà Fúlàní tó ní heart tó yẹ pé heart burúkú ni àwọn ló ti pọ̀ ọba nísìn náà ìgbà tá a pa àwa ń sọ fáwọn ọba pé ẹ má ẹ̀ka dúró sínú Nàìjíríà ẹ já fi Nàìjíríà sílẹ̀ Nàìjíríà yóò ní san wá gbogbo wọn ní Nàìjíríà máa san wá Fúlàní wọlé nísìn sí tó kan Fúlàní ó yá yanjú ọba dànù àbí nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nísìn nìyẹn eventually our kings were massacred a lè ṣó fídíò yẹn mú láti gbé kúrò dáadáa screen ẹ kákọ̀ gbọ́ soundtrack fídíò yẹn gbogbo yín náà ilẹ̀ kúkú ti rí ẹni tó bá ní kí n ṣó ìpìlẹ̀ máa gbà wọ́n mi pẹ́ kọ́ ba péjì wa jẹ́ nìyẹn ọkùnrin ti ba péjì yẹn jẹ́ títí Ọlọ́run ló ní ká strong díẹ̀
ẹ máa gbọ́ kémi máa wò níbí bó bá ṣe ń gbọ́ bá no ambulance no nothing ẹwẹ̀jẹ̀ bó ṣe ń tú lára ọba ọba ẹ̀sùn ẹwọ́ ọba kábíyèsí ọmọ ọlọ́run máa ṣe o ẹwòrán wọ́n gbé pẹ̀lẹ́sẹ̀ méjì ẹ̀jẹ̀ ló ń tún lé tó pick up yẹn gan clean ṣé mọ̀ pé pick up tó fi gbọ́ báyìí gan sẹ̀ pick up tó fi gbọ́ báyìí ìlú burúkú ní nàìjíríà ìlú òfò pick up tó fi gbọ́ bá ṣé mọ̀ pé kò ní indicator kò ní kankan wọ́n ti yọ kúrò lára ẹ̀ àbí pick up tí mò ń wò yìí bí èmi ni mo rẹ̀ ríran dáadáa àbí glasses mi ò clean ni ẹ wo pick up tó fi ń gbé ọba kò níná ọba tó dẹ̀ kó ní resources láti ra mọ́tò tó dáa ẹ bọ́ ṣe ń gbọ́ba ọlọ́pàá ìyàwó mi tètè rí yẹn èmi ẹ̀wọ̀n kí n gbà mí àwọn orin kan ìyàwó mi ní ṣé mo rọ ọlọ́pàá kan náà tún record mo náà máa send ẹ̀ sínú WhatsApp group wọn ọlọ́pàá ń record ọlọ́pàá náà ṣe báyìí ó record ọba ọlọ́pàá yẹn ní ẹ máa káwà fún bọ́ba torí tèmi lẹ máa mú èyí tèmi bá sàn yẹn lẹ máa mú mo kí ẹ̀gbọ́n mi dáadáa Peter Ọládélé kálàáfíà lẹ́wà we can never go back nowhere unless we share with each other ọgbọba dànù ọyànjú ọba owó làwa need owó tó pọ̀ àti rojọ́ ẹ̀dẹ̀ sọ pé à need owó èmi ní owó la need owó la fi ń ṣe nǹkan so ó máa ń da ẹfẹ́ wo program bẹ́ẹ̀ fẹ́ sanwó TV license à ń san ní London ẹ support wa ká lè ríṣẹ́ ṣe. African network mélòó ló gbé news ẹ máa bọ̀ ẹ máa jápa ṣẹlẹ̀ ní tẹ̀ ń jápa yẹn ẹ máa bọ̀ brother mi kan pè mí láti ìlú kan àwọn èèyàn méjì tó já wọlé ní December wọ́n ti rí iṣẹ́ company tó gbé wọn wá wọ́n ti di register home office ti di register mo ní wọ́n ní Mr. Koiki wàhálà ti dé mo ní ẹ máa bọ̀ sẹ́ẹ̀ bá ti wá solution sí fún wọn solution solver lèmi but máa fi tẹ̀ sí yín lójú èmi ò ní sọ pé kíyàn kan máa wá sí kíní kan mi pé kẹ máa wá sí owó mi ló fẹ́ fi wá London ni ṣé lè bàbá mi ló máa tà tó máa fi wá sí London ṣé lè bàbá mi ló máa tà tó máa fi wá ra COS ṣèbí ẹ̀ ń ra ni £13,000 £15,000 àwọn owó tí mò ń gbọ́ yẹn àyà mi máa ń já ẹ máa bọ̀ kájọ máa gbé ní UK ẹ sanwó ilé ẹ̀mí yẹn á fẹ́ bọ́ kéèyàn dé láti ìgbà ọlọ́yìn lọ́nà December wọ́n tí ì ríṣẹ́ wọ́n ti san over £13,000 company tó gbé wọn wá home office ti di register nígbà tó yẹ pé àwọn olè làwọn company yẹn wọ́n níṣẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹ máa ra COS kẹ́ máa bọ̀ àjọ máa gbé nílùú yìí púpọ̀ nínú yín máa di illegal immigrant bọ̀ ẹ máa bọ̀ èmi á sọ tẹ́ máa ṣe fún yín tẹ́ bá ti ní problem but tó máa kàn ṣẹlẹ̀ ni pé nígbà tẹ́ bá ti wá ní problem yẹn tán lẹ́wà máa lọ wá Mr. Koiki nígbà tẹ́jọ́ ń ṣe exchange tẹ́ ń gbowó fúnra yín tẹ́ ń ra COS àbẹ́rẹ́ ìwé yẹn pẹ́ ń ra ni ẹ ní rí Mr. Koiki ń bẹ̀ kódà ẹlòmíì inú yín mọ̀ ní kẹ́ dáwó fún mi ẹ̀ dáwó but ẹ máa bọ̀ sẹ́ẹ̀ ẹ máa bọ̀ so ẹ̀yin ní £15,000 £13,000 ṣé gbogbo wa la máa sá lọ gbogbo wa la máa jẹ breakfast ọ̀rọ̀ àárọ̀ yìí ni mò ń sọ yìí ọ̀rọ̀ àárọ̀ yìí wọ́n pè mí Mr. Koiki wàhálà ti ṣẹlẹ̀ mo ní kí ló dé wọn ní home office ti register home office ti register company tó gbéyàn wá láti Nàìjíríà home office so 60 days lọ́fẹ́ nìyẹn bó mo ti sọ tó máa ṣe ìyẹn ṣe ọ̀rọ̀ social media I don't talk about that on social media. Ẹ wojú mi àbí ẹ máa bọ̀ ìwọ náà tó fẹ́ dé káàbọ̀ wàhálà tó ń sọ̀kan fún mi ìyẹn tẹ̀ tó lágbára airport lọ ti dá yẹn dúró I won't go into all the details too much a lè rẹni tó lè lọ mọ ẹni yẹn pé Koiki Obama la gbogbo ẹ̀ mọ́lẹ̀ báyìí airport lọ ti dá dúró mo ní ká jọ sọwọ́ pọ̀ àbí ká jọ sọwọ́ papọ̀ àbí ẹni rọ ni mò ń pa ẹ máa bọ̀ sẹ́ẹ̀ kájọ máa gbé ní London ọdún yìí ló máa pé 25 years tèmi ti wà nílùú yìí ẹ máa bọ̀
15 years kí n tó gbàwé mi 15 years ló take 15 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 years èmi ò ní di COS èmi ò ní di skill worker èmi ò ní láti lọ ṣe PhD sí tó kọ́ mi èmi ò ní láti lọ ṣe university láti sanwó fún international school fees ẹ bá sanwó fún wọn ẹ máa sanwó fún British ká máa jẹ́ kí economy yẹn kó run ẹ sanwó health subcharge ẹ sanwó this fún ọdún mẹ́ta maximum ẹ tún lọ renew ìyẹn la fi máa bá káàkiri àbí no problem. Excuse me sir, excuse me, immigration are fraud, that's the big. àwa wá fi immigration ti ilẹ̀ Yorùbá sílẹ̀ àtàsíwọ̀n àti wèrè wá ń bá wa gbé. Mo wá ń sọ fún yín pé immigration ń ṣe nǹkan tí èèyàn fi ń ṣeré, èèyàn máa ń tighten immigration ni, immigration làwa fi ń ṣeré. Àwàdà lèmi wá ṣe láàárọ̀ yìí àbí lọ́sàn-án yẹn kan ti lù ìdí bá lè ṣe ń bẹ̀. Ẹ̀gbọ́n mi Peter Ọládélé náà sọ pé bẹ́ẹ̀ ni immigration ṣe tíyàn fi ń bò kíní kan mi bí mi sí ìlú yìí 15 years pé mo kọ́kọ́ máa gbàwé pé mo fẹ́ lọ Nàìjíríà 15 years ni mo lò nílùú yìí. Máa bọ̀ ìwọ bàbá 40 ìwọ bàbá 50 ìwọ àkọ́kọ́ pé 65 kó tó mọ ibi tó ń lọ. Kódà tó bá fẹ́ British gan wá sọ fún ẹ pé irọ́ ló pa wà kọ́kọ́ dìwé yẹn mú fún ẹ. Ó bá lọ pé babaláwo kó gbàdúrà sí títí kíní kan British pẹ̀lú kíní ìgbà tó dé stage kan ṣe mọ̀ pé àwa Nigerians of Africa àwa là jẹ́ ká mọ orúkọ case worker mọ́ nílùú yìí níbi tó yẹ ká máa mú orúkọ yẹn lọ oyè ká má fi gbẹnu sọ̀rọ̀ orúkọ oríṣiríṣi wọn fly tó bá ti mọ case worker wà á kọ́ gbórúkọ yẹn lọ gbígi kí increase volume yẹn lórí mixlr kí ló máa ń ṣe mixlr rí gan sef I need the computer, I need the I ní kẹ́ dáwó fún wa ẹ̀ ń wá mídíà tó wọ́n máa sọ̀rọ̀ bọ́ ẹ̀ fi dáwó fún mídíà yẹn ṣé mọ̀ pé owó ló ń jẹ́ kí kòkó ọbẹ̀ dùn. Ẹ jẹ́ ń fi máìkì mi sí tó bá pík dáadáa ẹ jẹ́ kí n mọ̀ Mr. Stone kíní so máìkì yẹn ni tó bá lọ sókè dáadáa ẹ jẹ́ kí n mọ̀ mo ti connect external mic mọ́. They are not migrating their skill. ọmọ bó ṣe ń lọ. Ẹ̀yin tèmi ọlọ́mọ mẹ́ta ọlọ́mọ mẹ́rin ọlọ́mọ mẹ́fà no mixlr rẹ̀ tẹ́ni mò ń sọ. Ẹ ràn pé Koiki yìí báwo ló ṣe wá ń ṣe báyìí nígbà tí mo ní ká jọ ṣe Yorùbá nation yẹn ẹ dá mi lóhùn. Ẹ máa bọ̀ láti Nàìjíríà kájọ máa gbé níbí báyìí kájọ máa gbé nínú òtútù at least ẹ̀yin tẹ̀ bẹ́tà jọ tó wà Nàìjíríà lọ anyway. Brother mi kan tí ó pè mí lánàá níjẹta nísìn ó ní Mr. Koiki ó náà ti ń sanwó fún mi tí mo fi máa àwọn tí mo fi máa gbọ́ nìyẹn wọ́n sanwó fèmí nígbà tèmi ń ṣèwé mi wọ́n sanwó fúnra wa ṣèǹtọ́tẹ̀ tún sanwó fún náwó yìí ní 2024 ó yẹ kó máa dúpẹ́ fọ́lọ́run. Tó bá ní immigration problem consult me. Èmi ò sọ fún ẹ pé èmi ní home office o màá kọ́ sọ 1 or 2 things tó máa ṣe èmi ò lè jẹ́ pé lawyer èmi advice I'll just tell you but immigration àwa ṣí immigration sílẹ̀ ní Nàìjíríà àti ìwèrè àtàsínwó wá gba Nigerian passport ìwọ wá ń sọ pé o fẹ́ lọ gba visa America wọn ò ní fún ẹni visa America because wọn ò mọ who is who. America kò lè adé America mọ̀ pé fake ni gbogbo wa. Ìyẹn ló ṣe máa ń wò wá pé ìwọ náà ti fẹ́ sá lọ Amẹ́ríkà wé lọ jókòó bí àwọn ta Amẹ́ríkà ò ní padà lọ́lé. Tá bá fún ẹ visa yìí nísìnyí tó bá dọ̀wọ̀n ò ní padà. Àwọn orí Davido wà lamẹ́ríkà ní sẹ́wọ́n àpọ́n ní Grammy wà. Àwọn bàbá olówó ti gbé private jet débẹ̀. Àwọn Tiwa Savage àwọn Burna Boy wọ́n mọ̀ pé àwọn èèyàn ní sá lọ. Irú èmi àti àwọn ọ̀pá máa èmi sá lọ ni o máa ní ọ̀kan tó ẹ̀ pé a sá lọ ni. Àwa ń sọ pé bí nǹkan ṣe ń lọ yìí ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Sórí àwọn tó sá lọ lánàá wọ́n tún support APC. Can you imagine? Ẹni tó sá kúrò Nàìjíríà ni 5 years ago a máa sọ fún ẹ pé Jagaban kò tí ì níwèé o a máa pè Jagaban nínú owó èmi gbogbo wọn lọ́lọ́ bá wa jà èmi ò sínlé nígbà yẹn gbogbo alọ́ bá wa jà a dẹ̀ ní láti bára wa jà. Tinubu ti débẹ̀ nísìn ọmọ olódó ọdẹ
ó yá kí ló tẹ̀ sọ́jà gbọ́hùn Tinubu láàárọ̀ ẹ̀ ẹja fún àwọn ọba tó kú sílẹ̀ olóyè mú bá kí n dáadáa kò síjọ́ kan tá à ní sọ̀rọ̀ olóyè bọ̀ ẹja kọ́kọ́ lọ gbọ́ Tinubu kí ló sọ ó yá Jagaban. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Household and businesses struggling. Things seems anxious and uncertain. I understand. Understand the hardship you face. I wish there were other ways, but there is not. Baba Jagaban, Adétọ́n ló máa ń sọ bẹ́ẹ̀ ẹ̀wọ̀n sísá wa yẹn. A ní Baba Jagaban, mo tẹ̀ gbúrò ìyá yẹn lẹ́nujọ́ mẹ́ta ẹ̀. A ní Baba Jagaban. Mo rí Sanwó-Olú ní China. Kí mo sọ pé mọ̀mísí mi náà ti lọ China rè ní 2014. Sanwó-Olú ẹ̀jẹ̀ bá kó development wá sí Lagos State. But I need the Yorùbá country. I need a ṣẹ́rí gbogbo pressure tí Sanwó-Olú káàkiri tó fẹ́ develop Lagos. Àwa ní àwọn wèrè àtàsínwín láàrin wa tó yẹ ká vet ìlú yìí nígbà tí mo ní dárúkọ àwọn ẹ̀yà kan àwọn tájọ́ ń gbé ní UK máa mọ àwọn tí mò ń sọ. Nígbà táwọn yẹn fẹ́ máa fa wàhálà nílùú yìí wọ́n máa alágídí ni wọ́n máa ń fa wàhálà gan. Tó bá deport wọn wá tún padà dé. Tó bá deport wọn wá tún padà dé. Ẹ̀rọ òkè ṣẹ́rí mo like ìlú yìí. Àwọn ọ̀n léyàn. But they will look into the problems. A deport àwọn ará bíi ó tútù dé. Àwọn yẹn dẹ̀ máa ń fa wàhálà gan, wọ́n máa ń ṣe drug, wọ́n máa ń ṣe oríṣiríṣi crime. Mo ní dárúkọ ẹ̀yà yẹn ìlú ìlọ́wà. So kí ló wá ṣẹlẹ̀? Wọ́n kọ́kọ́ lọ́ọ̀kì wọn láti ìlú wọn pé ẹ máa gba visa wọlé ni. Ṣèbí torí pé ẹ gba visa wọlé lẹ ṣe ń wọlé lẹ̀ ń jáde. Ṣèbí torí pé ẹ gba visa wọlé lẹ ṣe ń wọlé lẹ ṣe ń jáde. So wọ́n kọ́kọ́ make sure pé wọ́n lọ́ọ̀kì wọn. No, àwọn kò ń ṣàwọn òyìnbó àwọn èèyàn bíi ẹ̀yà tiwa náà ni. Wọ́n kọ́kọ́ ṣe kí ni ìlú ìkọ́kọ́ make sure pé látọ̀dọ̀ wọn ẹ gba visa padà wọlé. So from there wọ́n fẹ́ tí wọ́n dáadáa. Wọ́n ń pè bí kan ní Co-Abord Lane. Èmi gbọ́ ìtàn yẹn pé wọ́n bí ẹ̀dá ò lè gbàbẹ̀ kọjá in the 80s. Àwọn ọmọ eruku wọ́n burú bí ṣọ̀pọ̀nà. UK kọ́kọ́ cut wings gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Èyí tó fẹ́ máa lágídí wọ́n ṣàṣẹ́wọ̀n. Ẹ ṣàgbàlẹ̀ sí igbó wọ́n kọ́kọ́ ṣàṣẹ́wọ̀n. Èyí tó bá tún ṣẹ̀wọ̀n tán wọ́n á tún deport ẹ̀ padà. Pé wọ́n gbá padà sílùú ẹ̀. A sì máa deport ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílẹ̀ Yorùbá. But ẹ lè ṣe nothing if we remain in Nigeria. The constitution kan náà ni gbogbo àjọ ń lò. Nǹkan tí kò yẹ ọ̀pọ̀lọpọ̀ yín nìyẹn. Ẹ fẹ́ Nàìjíríà. No. Ẹ fáwọn kan nínú Nàìjíríà. Ẹ fáwọn kan pẹjọ́ ń gbé. But ẹ máa kọ́kọ́ kúrò nínú ìlú yẹn náà. Ẹ mọ̀ ká ti wà ní calm down. Àwa ń lọ Ìgbòho. I need the support yín. Ìwọ̀nba táwa bá lè ṣe fáwa tá a lè lọ. Ṣùgbọ́n àwa tá a ní lè lọ báyìí. Irú èmi ò ní lè lọ. So a gbọ́dọ̀ make sure báwọn tó wà nílé tó fi lọ diaspora mo sọ tó bá dẹ̀ pé lílẹ̀ òní I need the mọ́tò at least mọ́tò tó lè gbéyàn mẹ́sàn-án tabari mọ́tò méjì tabari ẹni tó lè sọ pé Koiki ẹ lo mọ́tò yẹn fúnjọ́ 5 tẹ bá ti lò tán ẹ lọ bá wa páàkì síbi tẹ ti gbé I will appreciate if not ìyẹn máa tó jẹ́ pé cost ló máa jẹ́ fún mi because àwa máa ti wà nílùú Ìgbòho at least days before the event lágbára Ọlọ́run I will appreciate so mo bẹ̀ wá àṣàkọ tẹ bá wá ní Koiki lọ gba mọ́tò èyí tó bá máa cost ẹ I support but support that's the problem so bí èní ní 23rd èní ní 3rd àbí so I need 10-20 days more so maybe in the next week continuously a máa ṣe donation 3 million yẹn gbogbo program tí máa ṣe ọ̀rọ̀ bí owó ni máa béèrè for that 3 days so that màá lè tètè plan ibi tó kù sí from our own media
àfẹ́rí aláti raise 3 million yẹn torí àwa tá a lè lọ́lé ẹ̀yin diaspora tá a lè lọ́lé ẹ gbọ́dọ̀ ohun tó ń lọ nílé náà so bó ṣe jẹ́ nìyẹn ọlọ́run kọ́ wa mọ̀ ṣe mo kẹ́ wà lórí mixella Nàìjíríà ìlú tó ń pààyàn lẹ́kún òun ni Nàìjíríà ó ti pọ̀ pọ̀lọpọ̀ lẹ́kún ṣọ́díò yẹn jáde dáadáa this time around ẹ̀yin tẹ́ wà lórí bẹ́ẹ̀ nẹ̀gbọ́n mi wọ́n ní end Nigeria now and save life èèyàn 55 tó ń lọ wọ́n ń gbéyàwó lọ sí ilé or something like that wọ́n ti kidnap wọn ní Katsina lọ́dọ̀ ṣé bàbá Buhari olórí burúkú ó yẹ kí Tinubu arrest Buhari ni Ọlọ́run but Tinubu ò lè ṣe nǹkan kan fún Buhari problem tó kọ̀ wà ń bẹ̀ nìyẹn Tinubu ò lè ṣe nǹkan kan fún Buhari Tinubu ò lè ṣe nǹkan kan fún Buhari ó yẹ kí Tinubu arrest Buhari mọ́lẹ̀ ni àwọn ọmọ ọdún àti dé mo kí gbogbo alẹ́ nǹkan sí. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we're bringing the world closer to your doorstep. I was a lullaby, àwa ló la ṣàtìdé ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o àwa gangan ni bàbá Koikimedia. ṣọwọ́ enjoy it. Ṣé wọ́n enjoy it? Dem never sabi wetin we carry for her, but we dey move closer before dem go sabi. I said dem never know wetin we carry for body, but we dey move closer before dem go sabi. Ọ̀kìn lọ lọ́jà ẹyẹ ni ń lo ló lájú. Ẹyẹ tó lórí kọ́dọ̀ bí àná ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá. ẹ jẹ́ ń kí àwọn tí tèmi tó ń wọlé Juliet mo kí yín mà Ọlábíńjọ ẹ káàbọ̀ sórí ètò mo kí àwa mo dúpẹ́ Bello ẹ káàbọ̀ sórí ètò. Kájùmọ̀ sowọ́pọ̀ ká lè kó dúdú àga. Dúdú àpò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì. A ní àdìde ní kíákíá Bújù olórin kan tí máa ń gbọ́ngbà yẹn Bújù Bántè wọn náà mo kí gbogbo yín tẹ̀ ń wọlé mo kí ẹ̀yin tẹ̀ wà ní African countries ṣé tẹ̀rẹ́ àtàwà ní Europe a ṣì better off but àwọn tó wà ní African countries are going through a lot mo kí bàbá wọlá pàdé Táíwò èwo sọ pé ìyá mi Grace ṣé kí n ẹ̀ ń gbádùn orin yẹn àbí ẹ̀yà gbọ́ délẹ̀ tán ó yá. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀ ká lè jọ jùmọ̀ gbé ilẹ̀ ilé rí káwá lé. No, ṣé ẹ fẹ́ jẹ́ ká ṣoríire ni? Shout out to those of you in Nigeria. Kò easy o ní Nigeria lọ́wọ́ yìí. Everybody ẹnu ti gbẹ ní Nigeria. Ẹnu gbẹ Mr. Koiki ẹ fún wa lówó. Yàyà wa Grace Olúṣòótọ́ gbogbo everybody lọ fẹ́ ní ká fún àwọn lówó ní Nigeria. How did we get to that situation room? Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé happy weekend. Mo kí bàbá mi ìkíáwá mo kí ẹ̀yin tẹ́ wà lórí ti àlùkà mo kí àlùkà mo kí Mr. Ọládélé Ọlámilẹ́kan wọ́n ní Mr. Ọláyọmí Kóìkì mo kí yín sà ẹ kú ètò a máa gba call easy mo rí ẹ ń bẹ̀ èèyàn ti gbowó ṣá easy ti gbaṣọ tiẹ̀ ní Miami aṣọ tá a máa wọ̀ òun ti gba tọ̀dọ̀ tiẹ̀ àti gbé pẹ̀lú DHL mo kí gbogbo alẹ́ nǹkan sí mo kí gbogbo àwọn tìjẹ̀bú òde mo kí gbogbo àwọn balẹ̀ Yorùbá
ní sọ̀rọ̀ lánàá ẹja gbọ́ Koiki yẹn délẹ̀ tán ó yá. Bá oko ilẹ̀ wa ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé ká lè gbàdé adé adúláwọ̀ àwa ní mọ̀lẹ́ tí yóò tàn káàkiri. ìyàwó Odùduwà ni wá. Koikimedia àwa là ń gbé tó lárugẹ ètò tó bójú owó tiwa máa ní ẹgbẹ́ polówó ọjà wà káyé kó bá a jẹ. ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn àwọ̀ ní polówó ọjà kankan for now ẹ̀yin ọmọ Yorùbá ní polówó ọjà tèmi ẹ̀yin ni mò ń polówó ọjà fún bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ẹ máa rà á ní dandan torí pé ìṣẹ́rẹ́yìn kan a gbọ́dọ̀ fọ́ọ̀sì wọnú Yorùbá nation ni because ní understanding kan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà Yorùbá wuyì mo like ìyá yẹn ẹja gbọ́n kan tó ń sọ ṣó ti ń clear. Yorùbá wuyì adáwọ̀ oníta ìtọ̀ǹgì ṣó ti ń clear. ìta máa fojú yín rí ní rírú ẹ̀rí mo like ìyá yẹn Yorùbá wuyì ó ní ṣó ti ń clear ṣó ti ń clear ó ti ń clear báyìí gbogbo ẹ ti ń clear everywhere ti ń clear ká tó gbọ́ lẹ́ẹ̀kan sí àwọn kan nílé ìgbọ́ ni ó yá Yorùbá wuyì kí lẹ sọ ó yá gẹ́gẹ́ ọ̀dìtọ́ ọmọ aládé kún orúmọ rẹ̀ tó ti ń clear ìdán lè clear wọ́n tún ti pọ̀ bá bí o wọ́n ti pọ̀ bá ní Kwara State o ẹ̀yìn ara Kwara Yorùbá wuyì aládùúrẹ́dàntọ̀ tó ti ń clear wọ́n tún ti pọ̀ bọ̀ mí àfojú yín rí máa bo ẹ máa béèrè pé níbo lélẹ́dùmarè ti dárò àwọn eléyìí ṣó ti ń clear. ìyá mi Grace Olúṣòótọ́ ni only this week I have spent 1 million naira to people in Nigeria. What is really going on? Things are getting worse. ṣó ti ń clear àbí kò tí ì clear Yorùbá wuyì ìyá yẹn lóríṣiríṣi àsíá ẹ bá tó wà lọ́wọ́ yìí dára náà gbogbo àwọn ìyá yẹn àwọn obìnrin wa ẹ mọ̀ pé mi bíjà ní tèmi ológun lèmi ológun dúdú náà ti fọhùn everybody fọhùn sílẹ̀ lọ́wọ́ ìjàgàbá bàbá jàgàbá ẹ pé wọlé ẹja kọ́kọ́ ṣe prep dáadáa ó yá gbóhùn sókè. àṣà làwa ń gbé lárugẹ àtètò èyí tó lè jẹ́ kí àṣà wa kó tètè travel mo fẹ́ máa gbọ́ Koiki apọ̀ ní Brazil kò sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ Brazil ilẹ̀ Yorùbá yẹn ká kọ́kọ́ pull àwọn èèyàn wa ná gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní Brazil dà á rí wọn náà a kàn ń gbọ́ pé Yorùbá wà ní Brazil and then iṣẹ́ ò lọ ṣe fún wa we are not seeing anything ẹ jẹ́ àkọ́kọ́ discuss pẹ̀lú àwọn tó wà nílé tá a bá ti discuss pẹ̀lú àwọn tó wà nílé it makes life very easy for us. àwọn ẹgbẹ́ yẹn apọ̀ ní Brazil iṣẹ́ ò ní Brazil ṣe fún wa nísìn ẹ jẹ́ àkọ́kọ́ bára wa sọ̀rọ̀ àwa tí a sọ pé yes àti ready láti lọ. ẹ ń pé tó kí ló ṣẹlẹ̀ ṣé ń bá wa jà ni ìyá mi fún mi láyọ̀ ọ ṣe thumbs up èmi náà jù sí yín padà mo kí àwọn gbogbo àwọn obìnrin wa kíkanjú àwọn obìnrin kan dúró tán warrior làwọn ìyá yẹn ara máa ń ta wọ́n pé wọ́n ò rí enough support tó lè fi ṣe mọ̀ kọ́bìnrin gangan ló ní key lọ́wọ́ but wọ́n ò rí enough support wọ́n rí enough support mo kí Yorùbá UK Central Office òkè bí ọ̀run kò sí mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní state kankan kí ó ti ń clear everywhere go clear ẹ ṣé gan ni ìyá mi ìyá lóde Fúnmiláyọ̀ kò ní bàjẹ́ fún yín mọ́ mi mo tó bẹ́ẹ̀ láti la orúkọ anybody lórí tá lè mi mo kí gọ́vnà wa Oyèbánjí lẹ́kìtì ẹ̀jẹ̀ bá wá ọmọ yẹn jáde mo rò pé náà ti rá àwọn ọmọ yẹn ni àṣewọ̀ tí ì rí wọn má ṣe o grandma mo jáde sọyàn mo kí yín mà àbí ṣé ká raise owó yẹn léni ká raise díẹ̀ nú ẹ̀ ṣá lè raise díẹ̀ nú ẹ̀ ká tètè lò fún ta fẹ́ lò fún Ganiyu Oguns èyí náà máa pè léni ẹ máa pa àráyè tẹ ráyè pè sórí program àwọn tó jọ mẹ́ta ẹ má bínú sí mi I've been very busy during the week and it's gonna be like that for some months a little bit busy ìyẹn lè ṣe rí mi náà lórí Star Radio
ẹja fi Koikimedia sílẹ̀. Gbóhùn sókè Tinubu kí ló ń sọ? Because of fuel has gone up, food and other prices have followed it. Household and businesses struggling. Things seem anxious and uncertain. I understand. The hardship you face. We face. I wish there were other ways. But there is no other way. Not. Kò lè sí other way. Kò lè sí other way. No very other way. It's charging already. Kò lè ever see other way. The only way is for us to exit. Mr. Stephen Idowu, ẹ ṣé gan ni. Wọ́n ti fìyà jẹ gbogbo wa. Gbogbo wa ló ti fìyà jẹ. What is the update about the burial? Mr. Amos Olasukanmi Sanya, Dadiwa. The burial goes ahead as planned. Nothing has changed. Our burial goes ahead as planned, inshallah. Lagbara Jesu Christi. Ganolo Yedemoke, only good afternoon. Nothing has changed with the burial. The burial goes ahead on the 22nd and 23rd. Wakekeeping on the 22nd, the full burial on the 23rd, and there will be party, and everybody goes back to all their different bases. That's all. We invite everybody, the security. Koda, I invite the soldier going Konawa. It's a burial. So that's about it. And to any question, them if it's in the comment section, I'll pick it and I'll see how much I can answer. There'll be background noise, as everybody knows. I'm operating from home. Lágbára Ọlọ́run, táyé bá ti fi gbà wá dáadáa, we'll be operating from the studio. So, ẹ máa fi Yorùbá tó pọ̀ kọ̀ọ̀kan síta, ẹ mọ̀ pé àwa táwa nílùú òyìnbó, gbogbo Yorùbá tẹ̀ ń kọ́ yẹn, mo ti ní the glasses mi nísìn. So, mo difficult for me láti kà ó. Ìyàwó mi ń mirí báyìí pé ṣé mo gbọ́ yóò ṣe ó mọ̀ nǹkan tó bá ń kọ Yorùbá, ó máa ń difficult láti kà. Àmà ní òkè lè nísìn, ó ti kilẹ̀ tún ó mẹ́rin, ó ti kílẹ̀ kọ yẹn nísìn. Èlé bàbá yìí náà kọ Mr. Anjorin kọ ìdí gangan, ìdán mo like yẹn, ìdán gangan, èmi ni ìdán gangan. No, Ìgbòho ni ìdán gangan, èmi lọ́mọ Ìgbòho, mo sátábẹ́ Ìgbòho ni. Lẹ bá ti fẹ́ mú mi, ọbẹ̀ Elédùmarè lẹ fẹ́ mú yẹn. Ẹ ṣáà fà wá sílẹ̀. Ẹ ṣé gan ni Mr. Anjorin. Ẹ fi wá sílẹ̀ ká máa la àwọn èèyàn wa lóye. Nothing has changed. The plan goes ahead. Bẹ́ẹ̀ni, Gani Olóyèdé ti bá fi síbẹ̀ 22-23. Inshallah. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń pè wá. Mọ́mí mi kan náà pè Mr. Koiki. Bá mo ní ẹ fọkàn balẹ̀ mọ́mí. Ṣé gbogbo akọ́ni Ìgbòho? Ok, èèyàn mélòó ló ń lọ sí ìlú Ìgbòho? Ẹ jẹ́ n kọ́kọ́ wò ná. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ bá ń lọ Ìgbòho, ẹ bá mi fi sí comment section pé yes, yes, Koiki mi ń lọ sí Ìgbòho. So gbogbo náà ní Ìgbòho. Èèyàn mélòó ló ń lọ Ìgbòho? Mo tẹ̀ fi mọ àwọn tó wà ń lé nísìn. Ẹ má wọrí DSS ò wáyàn kankan mọ́. Buhari àti lé Buhari lọ. Tinubu ò ní kí DSS máa wá wa. Ẹ fọkàn yín balẹ̀. Ìyá mi fún mi láàrin ní èmi ní number 1. Ẹ ti ṣòjóró irọ́ ànígbà. Ẹ tẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀. Ṣé pé ẹ̀yin ní Ìgbòho? Ó dà. Ta ló tún lọ? Amakulex mo kí ẹ. Ṣẹ́gun ọ̀nà. Mo jẹ́rìí. Ìyá mi mo dúpẹ́ Bello. Ta ló ń lọ ìlú Ìgbòho? Èèyàn kan pé ló máa sọ pé òun lọ kẹ. Ẹ má dojú tì wá kẹ. So tẹ́mi ọba wá nísìn tí bá fọkàn pé àwọn èèyàn ń lọ Ìgbòho, ẹ ní wá lọ Ìgbòho, ẹ wá sọ fún wa pé ń lọ Ìgbòho, ẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ bàbá olóyè. Easy sọ pé òun lọ Ìgbòho tó òun tẹ̀ ti gbaṣọ ná. Easy ti gbaṣọ, aṣọ ti wà ní Miami. Ta ló ń lọ Ìgbòho? Kò sí nǹkan tó dáhùn. Ẹ ti dojú ti olóyè báyìí o. Ẹ má yẹ ká dojú ti olóyè kẹ. Ok, Anjorin náà ní number 2. Amakulex ó kọ́ ló ká sókè. Bàbá mi Nurudeen náà Koiki orí mi ní bíbáyìí, mo wà ní bíbáyìí náà. Kí ló ń ṣẹlẹ̀? Ta ló ń lọ? Mr. Salam ní èmi ń lọ, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Èèyàn kan náà will take permission from work that day. Èèyàn tí gba permission, irọ́ lẹ̀ ń pa fún mi. Ẹ lọ, ẹ fẹ́ wò lórí social media.
ẹ̀yin tẹ́ fẹ́ wo lórí social media lẹ́pọ̀ bàbá mi Bashiru kí lẹ sọ ṣẹ̀ṣẹ̀ pẹ́ ń lọ ni èèyàn mélòó ló ń lọ ìlú Ìgbòho òun ni mò ń béèrè báyìí o àmàrà àwọn èèyàn dá wa lóhùn kẹ̀ kí ló ṣẹlẹ̀ Mr. Anjorin ní gbogbo àwọn àtàwọn fámílì àwọn àtàwọn ọ̀rẹ́ wọn lájọ́ ń lọ ó dà ẹ jẹ́ ká fọkàn balẹ̀ kò sẹ́ni problem tó máa ṣẹlẹ̀ láyọ̀ ni gbogbo wa máa lọ àwọn ọmọ Yorùbá àwa Yorùbá náà la ní ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni àní sín pẹ̀lú ìyá rẹ̀ ìyá yẹn máa wọlẹ̀ ìyá yẹn láti wọlẹ̀ nínú oṣù yìí lágbára Elédùmarè. Bàbá mi Peter Ọládélé ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀ said, I quote, "The children of the poor you fail to train will never let your children have peace." Ògidì abájọ tí Davido tó bá ń lọ káàkiri ó máa ń kó security but tó bá wà l'Amẹ́ríkà kò ní security tó bá wà ní UK bí àwọn bouncer kankan bí méjì mẹ́ta tẹ̀lé lẹ́yìn bọ̀ kò ń kọ́ ọlọ́pàá dání àti sójà bọ̀ ní Nàìjíríà tó bá rìn ní sí gbọ́dọ̀ kó sójà dání torí àwọn ọmọ tá a train yes A-lister ni ó yẹ ká nífẹ̀ẹ́ bọ̀ ṣó nídìí láti máa kó sójà káàkiri. Nigeria is not a country to be pleased with. We open the phone line and allow you to call in. I'll say how much I can do, but it's not going to be a long program, but we see how far we can go. Nigeria is not a country at the moment. Every day you go on the social media, one news or the other. You know, life is not, life continue in Nigeria. The life will continue, but the problem is that it's going to be painful if we do not exit Nigeria, especially for majority of Yoruba tó ń rí Aṣíwájú Bọ́lá Tinubu as the last hope. Ọlọ́run Elédùmarè ni hope. Whichever God you believe in, I do not criticize. But majority of Yoruba nísìn wọ́n fọkàn tán pé Jagaban ló máa lè ṣe. But he will be able to do it. And he can do it. Mo kẹ́yìn tẹ́wà lórí MixLR. Mo pe audio yẹn jáde dáadáa. Allow bàbá mo rí ẹ. Just to increase the volume. Ṣé kò jáde dáadáa tó ni? Ẹ má bínú. Èèyàn mẹ́sàn-án ló ń gbọ́ wa. MixLR energy lẹ máa fi ń parọ́ pé òun ní radio station. Radio tó gba frequency ní Turkey. Ẹ̀gbọ́n mi Fab ní last hope òṣìwò pé ẹ má máa tanra yín o. Bí a Tinubu lè perform, ó lè ṣe magic kan tó máa turn things around. I don't trust him. Ọmọlódò ọdẹ. Ó ti gbé wa lọ́wọ́ àwọn Lebanese àtàwọn France. Ìbàdàn Olúyọ̀lé ó máa tó jọ́ mẹ́ta. Mo rí lórí program. Ṣé kò ní pé data run out? Mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹ̀gbọ́n mi Peter Ọládélé ń bínú security consultant làwọn ní UK. Àwọn iṣẹ́ kan wà tẹ́ kí gbogbo wa lọ ṣe nílé but kò sí hope. Àwọn láyé àtijọ́ tẹ́lẹ̀ àwọn ọmọ sí wa máa ń send owó sáwọn èèyàn láti àwọn èèyàn sì ń ṣe o àwọn tó ní ṣìgìdì owó wá ṣe owó wá send ẹ̀ wá láti Nàìjíríà sáwọn tó wà labroad. Mr. Taiwo Ẹ̀dúnjọbí ọ̀nà Elédùmarè àmú ọjọ́ ìsìnkú màmá dúró láṣẹ Elédùmarè àwọn àdúrà tá nídìí nìyẹn. Bàbá Sunday wọ́n ní Koikimedia mo kí yín o Yorùbá nation no going back. What is the solution? Solution táwa gbé jáde òun ni pé ká dissolve Nigeria. Solution wo lẹ́yìn tẹ́ fẹ́ Nigeria? Solution wo lẹ́yìn fẹ́? You want a Peter Obi that will be coming and do 8 years and he goes. It will stabilize the economy. Okay, ká tẹ́ sọ pé Peter Obi ló wọlé, give and take, ká tẹ́ agree pé or ká assume pé Peter Obi ló wọlé. He will do his best, he will fix Nigeria, then he will hand over back to the north. No, ṣé tó bá set up gbogbo institution tó ń ṣiṣẹ́, is it still possible that the next president can destroy it? Ẹ kò bá ń fi sínú comment section. Ìjọ possible pé if tí government kan bá dé o tó fix Nigeria fún wa
tó make it tó lovely ta lè travel tínú wa máa dùn tó ní security tó ní welfare táwọn èèyàn wa tó ń bímọ tó ń rẹ̀ sí tá ń dàgbà sí tí kódà àti lé gbogbo terrorist lọ ṣé ó possible pé kí president mi dé kó dẹ̀ destroy gbogbo ẹ̀ èmi ò mọ̀ ẹ mọ̀ pé èmi ò mọ̀ kankan ẹ bá ń fi sínú comment section is it possible? Ẹ̀gbọ́n mi Peter Ọládélé sọ pé I don't trust Tinubu's words and his action. Is it possible that President Bola Ahmed Tinubu fix Nigeria, make Nigeria to work, and then he hand over power after his tenure, and then the new administration comes and they will not be able to destroy it? Tinubu ò lè jẹ́ emperor bí àwọn ọba Olúwo, ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀, àwọn ọba gbogbo àwọn ọba Aláké, àwọn ọba Àwùjalẹ̀, and so on and so forth. So ó ní tenure. Kí ló ń pè ní tenure? In tó máa expire. Tinubu ní expiry date, not for any pé nǹkan kan ju pé expiry date Tinubu maximum ní 2031. Minimum òun ní 2027. So bá ṣe ń bá lọ báyìí nísìn, bá ṣe ń bá lọ báyìí ní bí ìrìn àjò yìí ṣe ń lọ báyìí, Tinubu láti tún jáde láti tún wá bẹ̀ wá ó dẹ̀ máa ṣe because tí Nàìjíríà bá ṣe ń operate dẹ̀ gbogbo pé Nàìjíríà ò sí mọ́ ẹ̀wọ̀n ti gba country yẹn, àwọn Dúpọ̀ ní tìrí nìyẹn 419 nìyẹn. Àwọn tó wà lábroad mọ̀ pé Dúpọ̀ ti gba country, gbogbo ẹnu ni mo fi ń sọ. Àwọn tó wà Nàìjíríà lọ́wọ́ àgọ́líbù kò ń ṣẹjọ́ yín, wọ́n ti kó yín ní omi ọbẹ̀. Ẹ̀bẹ́ ìsọpá wà là ń parọ́ fún yín because ní tẹ́sán nìyẹn ní Kóìkì ẹnu ẹ ti dùn ìwọ ló pa. Ṣé èmi nìkan lájọ máa ṣe àbí gbogbo máa ṣe? Because 419 ni woman yẹn. Ìjìnlẹ̀ òdẹ̀ lè kúrò ní Turkey bó ṣe wà yẹn kò níwèé. Ìwé kan tó ní tó lè fi jáde kúrò ní Turkey òun ni kó padà sí Nàìjíríà. Wọ́n ò ní fún ní visa láti Turkey, gbogbo ẹnu mo fi sọ. Nítorí pé Turkey yẹn tẹ́yìn wò yẹn, àwọn ọmọ ìlú wọn gan ìyà ń jẹ wọ́n. Inflation tó wà nínú Turkey láàárọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ìlú tí mo mọ àwọn tó wà níbẹ̀ tó jọ mọ Nigerians tó ń gbé níbẹ̀ ni. So gbogbo ti Dúpọ̀ ní tìrí yẹn mo kàn máa ń fẹ́ mú wá sínú ọ̀rọ̀ kò relevant, but for the people that are still in the loop pé ẹ ti gba country, kò síbi kankan tó ń pè pé ẹ ti gba Yorùbá nation country. Ẹ lè má jẹ́, mo rántí bàbá kan mo lè ti gba sí fún bàbá yẹn ẹ bá wá fídíò dádì yẹn, bàbá yẹn ní kílómì pé òun ti gba country, ẹ máa jẹ́ ẹ máa yọ̀ kí ni gbogbo náà. Bàbá yẹn lọ sọ̀rọ̀ lórí iṣẹ́ ẹ kó rí bẹ́ẹ̀, ẹ rántí ṣé pastor níwọ̀n àbí kankan, èmi wọn ní disagreement but ọmọ Yorùbá ni wá. Nínú ìrìn àjò yìí a máa sọ̀rọ̀ síra wa, a máa búra wa, but kò mí ìpọmọlúàbí wa kò sí níbẹ̀ mọ́ because ìjàgbára là ń jà lọ́wọ́. Kò sọ̀rọ̀, èmi ò ní ọ̀rẹ́ kankan. I don't trust anybody ni mo sọ, yàtọ̀ sí ìyàwó mi tí mo gbé sílé àti màmá mi àtàwọn ọmọ mi. I don't trust anybody and I cannot because I don't know in tó jẹ́ the end game yín. Èmi mọ̀ tó jẹ́ the end game pé èmi dúró tán fún ẹ̀ Yorùbá. Kò wá mí pé ní láwọn tí a lè máa béèrè lọ́wọ́ ẹ̀. Ẹja ó tẹ̀ náà kó mi kan tó ṣẹ̀dé láti Canada, is here for a week. Wọ́n dẹ̀ ti pè mí Kóìkì àwọn wà around, mo ní màá yọjú sí yín because nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá nation títí di wákàtí kódà wọ́n send the walkie talkie níjọ́ náà lọ́hùn láti Canada, wọ́n send ẹ̀ sí mi, wọ́n tún fún wa lówó, and it's only here for a week, so a máa yọjú sí wọn. But what we are trying to say is that bẹ́ẹ̀ni Mr. Larry ní Turkey inflation rate is 64.90% compared to 62.10% ní last month and 63.30% ní year before. This is the higher than the long-term average of 26.83. Turkey tẹ́ ẹ̀ rí tíjìlẹ̀ wà yẹn, ìyà tó ń jẹ wọ́n níbẹ̀ kò ń ṣe kékeré. So gbogbo fàbú tíjìlẹ̀ mú wá pé àti gba country ẹ máa jó ẹ máa jáde ní o ẹ máa ṣe kiri kọ̀kì. Ó mọ̀ pé the only option ni pé kọ́kọ́ máa ṣe awareness ni ìjìnlẹ̀ ń ṣe as far as I'm concerned. I'm not gonna abuse him or anything, but ó mọ̀ dájú pé làákàyè gbọ́dọ̀ sọ fún pé òun ti gba country nítorí pé ìlú tó ń gbé fún rẹ̀ ó ní system bó ṣe ń work, ó ní bí ó ṣe ń operate. Nígbà táwọn náà dẹ̀ máa gba ìwọ̀n tá à ń pè ní Turkey lẹ́nìí, wọ́n ja ogun ju kí ló dálẹ̀ lọ. Ó lẹ̀ ní kanú àwọn tó jẹ́ leaders wọn, kí lórúkọ ọ̀bọ̀n, ẹ bá mi fi sínú comment section, backup channel please, backup team, ẹ bá mi sáré fi sínú comment section kí lórúkọ bẹ̀bọ̀ máa yẹn, orúkọ ìsápá mi lórí nísìn.
So gbogbo pé a ti gba country yẹn is another disguise to slow things down. Kí lẹ́mí ìpẹ́ ti gba country? Okay, mo gba country nísìn, ó dà mo fẹ́ wá Nàìjíríà. No, mo fẹ́ lọ Yorùbá nation country. Koiki má ṣeré kéré o. Koiki má ṣeré kéré o, má listen sí ìjìnlẹ̀ o. Má lọ Nàìjíríà Koiki o. Nítorí pé ìjìnlẹ̀ irọ́ ló ń pa o. Ìjìnlẹ̀ gan ò lè lọ Nàìjíríà kó sọ pé òun ti gba country. Kó wá wà Nàìjíríà kó sọ pé mo wà nínú ilẹ̀ Yorùbá, àwa lórílẹ̀-èdè wa. Kí ni gbogbo nonsense tẹ̀ ń sọ yẹn? Orí yín ò pé. Mad people all over the place. Turkish plenty for Europe. Wọ́n pọ̀ ní Germany bí ẹrú. Wọ́n kún ní Germany. Mo máa rántí orúkọ yẹn. Ṣé ẹ síbẹ̀ ni backup channel? Kí ni backup team? Kí lorúkọ máa yẹn náà? Mo rí comment yín. Ẹ bá ń fi sínú comment section. Olórúkọ kan. Wọ́n máa ń worship ẹ̀ bí God ní Turkey. Orúkọ ìsábà mi lórí. Mo ti rí comment tí mo wà. Tí bá ti rí comment mà pick ẹ̀. Ẹni tí mo bá sọ̀rọ̀ backup team mi mọ́ tí wọ́n mọ̀ tí mo sọ. Wọ́n ti fi sínú kíni ni. Wọ́n yẹ ká máa bọ̀rọ̀ lọ. So gbogbo fàbú yẹn. You cannot walk without your head not shaking. No, Erdogan kẹ̀. Kò ṣe Erdogan. Erdogan ni president wọn. Atatuka àbí náà kí ló ń jẹ́ orúkọ ìdílé but ẹ spell ẹ̀ dáadáa. Kìíní kan tuk ló jẹ́. Wọ́n máa ń worship ẹ̀bí ọba ni. Erdogan ni prime minister àbí president wọn kò ń ṣe Erdogan ni mo sọ. Ìyá mi mo dúpẹ́ Bello ní my brother Mr. White Lion lẹ́fẹ̀ẹ́ kọ ṣé ẹ ti gbọ́ pé àwọn Fúlàní fẹ́ overtake Aso ẹ̀kọ́ overtake kí là ń bẹ̀rù fún kọ́ overtake Aso Rock náà kí Tinubu máa bọ̀ ń lé Ataturk ẹ ṣe gan ni ìyá wa Ataturk ẹ lọ ka history bọ̀bọ̀ yẹn few times tẹ́mi ti lọ sí Turkey láti airport wọn báyìí wọ́n máa Kemal Ataturk wọ́n máa ń worship ẹ̀bí ọba ni àwa wá ń sọ pé Ìgbòho kò ń ṣọba lóòótọ́ but èèyàn tó yẹ ká máa worship ni ẹ wá ní náà ká máa ẹ lọ ka ìtàn Ataturk yẹn àti sọ Mustafa Kemal Ataturk wọ́n bí ní 1881 kò tí ì sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà Ọ̀yọ́ empire là ń lò as at 1881 and he died at the age of 57 years old. Kò dìgbà téèyàn bá dàgbà gbàyà pálapàla gbàyà òfò àní ká ṣe the right thing at the right time bẹ́ẹ̀ ni Ìbàdàn Olúyọ̀lé Mustafa Kemal Ataturk ẹ ṣé gan ni Mr. Tommy Adégbọ́lá àwọn lọ fún mi ní link orúkọ yẹn gbogbo ites 1.74 Mr. Wahid Abdulkudus they know who Ìgbòho iná wọn ìtìmọ̀ ẹni tó ń jẹ́ Ìgbòho ìtìmọ̀ ẹni tó ń jẹ́ Ìgbòho mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì wa ìyá Dami tí mo fi tọ̀wọ̀dọ̀wọ̀ dárúkọ yín ẹ ṣé gan ẹ kú àdúró tiwa àǹtí mi rọ́pò àwọn ìyá làwọn yẹn mo kí yín ẹ kú àdúró tí olóye ìyá àbèjì Twile mo ti mísì gbogbo yín and Mr. Koiki ṣé oúnjẹ tó fún yẹn tó wọ enough èmi ò ń jẹun púpọ̀ ẹ gbọ́dọ̀ jẹun o ṣe mọ̀ pé ẹ máa rojọ́ púpọ̀ lórí social media àwọn èèyàn dẹ́mọ̀ máa pè yín nígbà tí mo àrọ́dọ̀ lóye wọ́n fẹ́ fún oúnjẹ bọ́ mi pa mò ń rù ní bẹ́ẹ̀ tó sick mò ń rù kó dé stage kan àwọn diaspora wa concerned for my health pé ó ti rù gan Koiki mo ní mo rù wọ́n ó wá ní sister mi kan lamẹ́ríkà ó wá pè mí ó wá ní Mr. Koiki is either you return back to London because bóun ṣe ń rí ẹ yìí òun wà happy mọ́ mo ní kí ló dé ó ní mo ti rù mo náà ti parí iṣẹ́ ó ní ẹni tó bá wà láyé ló máa lè ṣiṣẹ́ yẹn ó wá fún mi láwọn recommendation kankan àwa bẹ̀rẹ̀ sí lọ ra àwa ra àwọn multivitamin kankan èmi náà wá pé kégungun tẹ̀ ní kí ló tó pẹ́tẹ́ tètè forúkọ síta ẹ bízì ni àti pariwo látẹ̀kan Mustafa Kemal Ataturk gbogbo ayé tó lò láyé kó dìgbà à ń bẹ Ọlọ́run pé ká dàgbà ká darúgbó nígbàgbé Tolúlọpọ̀ Arótilé títí táyé máa fi parẹ́ rẹ́kọ̀dì Tolúlọpọ̀ Arótilé kò sẹ́ni tó lè clear for now she died at 24 kí nìyàn tún wá láyé
àní kọ́ overthrow náà sọ̀rọ̀ kí gbogbo ìyá wa tẹ̀ ń kàn sá gbogbo tó máa da Nàìjíríà rú lèmi gbàdúrà lójoojúmọ́ fact lẹ gbọ́ lẹ́nu mi èmi ò gbàdúrà kí nǹkan kó right ní Nàìjíríà gbogbo tó máa instigate because ẹni mi ni mo instigate violent láti London àwọn Fúlàní wá pọba nísìn ṣé wọ́n ti instigate violent mọ́ tó ń pè ní violent tó bá jẹ́ pé violent làwa gbé jáde ni àti ṣera wa léṣe àwa náà máa ṣe bẹ́ẹ̀ àwọn ọmọ ọ̀ta tí àwọn APC àti PDP ń lò especially APC ẹgbẹ́kẹ́gbẹ́ yẹn bẹ́ẹ̀ni we can never forget Tolúlọpẹ́ Arótilé Tolúlọpẹ́ Arótilé ni spirit ẹ̀ connect mi àti Ìgbòho ẹ wá ní ká gbàgbé ẹ̀ so it is all about doing the need so gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Mr. Koiki kìíní yìí ti ń pẹ́ no yes ó look like ó ń pẹ́ but because I ti ní determination to end pé a fẹ́ lọ akọ̀ṣí fi orí àwọn sọ pé a fẹ́ lọ I ti ní full tábà ti ní the full determination pé ẹni máa kú ẹni máa yè tábà ti jọ wà ní orí ọwọ́ yẹn a ti mọ̀ pé a ti fẹ́ lọ bọ̀ pé a fẹ́ lọ Atatürk simply means Baba talk wọ́n worship ẹ̀ bí ó ṣàní o ká ló ti lọ Tọ́kì rí kábíyèsí Elédùmarè o kò sí ṣọ́ọ̀pù tó bá wọ̀ ní Tọ́kì wàá bá àwòrán ẹ̀ níbẹ̀ ó wá ní Jésù tí wọ́n nìyẹn ànábì ìyẹn la ṣe ń sọ pé a disagree pé a mọ Jésù look lè sọ Jésù fún mi because secondary school tí mo lọ is a Christian school kò sẹ́ni kankan tó fẹ́ máa sọ Jésù fún mi because ní mo kàn fẹ́ fi result mi wọ̀nyí ni mo pass díẹ̀ mo ṣe Christian religious knowledge up to WAEC Islamic study lẹ́yìn kí n ṣe mo ṣe Islamic study mo lọ ṣe Christian religious knowledge CRK so ọ̀rọ̀ ẹ̀sìn kan la gbé dání ọ̀rọ̀ ẹ̀sìn is a different thing entirely ọ̀rọ̀ freedom wa ọ̀rọ̀ ilé ayé wa la gbé dání ká kọ́kọ́ sort yẹn out kájọ wa máa sọ̀rọ̀ ẹ̀sìn kò sí ṣọ́ọ̀pù tó lọ ní Turkey wàá bá àwòrán Kemal Mustapha Atatürk òun ni òòṣà wọn tí wọ́n ń sin ní Turkey kí ló ń ṣe ọmọ Yorùbá náà tá à ń sọ fún yín pé a sọ pé kò sálágbára nílẹ̀ Yorùbá but for now arágbára yẹn gbọ́dọ̀ dìde bí olóyè Sunday Ìgbòho ká lè sọ pé yes kan tún lélẹ̀ for now olóyè Ìgbòho ni òun ni Jésù tiwa òun lànábì tiwa torí pé òun la rí nígbà tá a wà in the need òun ló dìde ìjà tó dé ń jà ìjà ńlá wá pé ní 2024 wọ́n dẹ̀ pọ̀ ọba wọ́n dẹ̀ tí instigate violence ẹ wá ní èmi Ọláyọmí Kóìkì kí ni mélòó tèmi gbogbo ẹran ara mi náà kọ́ ni mélòó ni mi ti fẹ́ instigate violence bára ṣe ń tẹ̀ mí lèmi ṣe ń sọ̀rọ̀ ní 3 years ago pé bára ṣe tàbí lèmi ṣe jáde mo ṣe ń sọ̀rọ̀ tíbi tí mo sọ̀rọ̀ pé tẹ bá gbé bàbá Èkìtì àlọ́jọ́ bí kinní kan àwa ṣe realize pé àwa tẹ̀lá níbẹ̀ yẹn bàbá kí tó lè sáré pè mí ni pé Kóìkì jọ má ṣe bẹ́ẹ̀ àwa la ní bàbá Awólọ́wọ̀ rọra building yẹn kọ́nà fọrún ìjì ọ̀nkùnmi kan ọmọ Èkìtì ni wọ́n big man working with MTN wọ́n ti ṣaláìsí ní àmàṣe wọ́n wá pé family mi ẹ mọ̀ pé fídíò ẹ̀ wá ń lọ ọmọ àlè Túndé Ednut ọmọ àlè làwọn yẹn àwọn ọmọ Fúlàní àwọn tó ní traffic lójú yín ẹ fi pa àwọn yẹn máa sọ̀rọ̀ Yorùbá nation àwọn kò sí tó kàn pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation big boy ni àwọn fẹ́ máa jayé wọ́n ní wọ́n bọ́ǹbù Ìbàdàn ṣe mọ̀ pé Túndé Ednut ṣe patí nìbàdàn ẹ̀gbọ́n mi triple dr báwo lọ́dọ̀ ní wẹ́dà tèmi dẹ̀ fine díẹ̀ o gbà tí mo jáde lẹ́ǹkan mo kọ̀ rí pa London weather ló dẹ̀ àgbákò ní máa kọ́ fi ṣépè fún ẹ Mr. Colley 16 fún wa lówó ẹ jẹ́ ká raise 1 million láàárọ̀ ìnà ẹ ká fi kún owó ta fẹ́ lò ẹ fún wa lówó. Mustapha Kemal Atatürk died at 57 years old. wọ́n ò lè gbàgbé ẹ̀ fún iṣẹ́ ribiribi tó ṣe tẹ̀fí ń gbọ́ Turkey ló ń pè gan wọ́n ń pè ní Turkey mọ́ wọ́n ti change orúkọ yẹn kò dẹ̀ sígbà tá a lè change orúkọ Mr. Koiki I like Yorùbá nation tẹ́ ẹ̀ ń ṣe yẹn but ó dà pé ẹ ti ń fi ọ̀rọ̀ ìṣẹ̀ṣe no kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣẹ̀ṣe intan sọ ni pé we are not satisfied pẹ̀lú identity wa tó ti change tẹ́ bá ń wá account number mi kò ṣe tó le 30 ẹ kọ sílẹ̀ 96 80 88 48 First Bank ẹ bá wa fowó síbẹ̀ ká lè rówó lò
Media need to work constantly. And if she so much, mo need ọ̀kadà márùn nísìn. I need the motto. Apart from I need the motto fún ti Ìgbòho Day tá fi lọ. Àwọn tíìmù àti lọ síbẹ̀ ní last week mo sọ fún yín. Àwọn kan lélẹ̀ nísìn tá ṣe fi ránṣẹ́ sílé. Ẹrù ní. Gbogbo ẹrù yìí nísìn. Lọ ṣó. Gbogbo ẹrù yìí nísìn ó gbọ́dọ̀ dé Nàìjíríà. Ó pẹ́ jù inú another a week. Kí làwọn kan tó wà ń bẹ̀? Ṣé nígbà tó bá ń sọ̀rọ̀ ní Nàìjíríà tẹ bá ń sọ pé Koiki àgbọ̀n kan tó ń sọ ìyẹn la ṣe nílé a connect mọ́ fóònù wọn and so many things like that, you know, àwọn little cables connectors this that ó wà ń bẹ̀. Owó wo ni mo fẹ́ fi sẹ́ndẹ̀? Ṣé màá sọ fún shipper pé mo lówó pé mo ń ṣe Yorùbá nation? Ẹ jẹ́ ká wà, you know, that's why we are saying we need your support. Africa TV kọ́kọ́ ní sọ̀rọ̀ Yorùbá nation. Àwa tájọ́ ń ṣe iná nìkan lájọ́ máa sọ. Tá máa fi bọ́ kúrò. Tá bá ti débi tá ń lọ, ẹ̀yẹ́ fi tó kù sílẹ̀. Èmi mọ̀ tí máa fi make owó nínú ilẹ̀ Yorùbá. In tí máa fẹ́ fi make owó tèmi, èmi ti mọ̀. Pẹ̀lú mídíà. Màá kọ́kọ́ máa lọ, ẹ máa kí n gbé ẹ síta. Olúkálùkù máa make owó tiẹ̀. Èmi ò ní kíní kan mi pẹ̀lú politics. Àwa sì máa wà nínú mídíà. Tá máa cross check gbogbo àwọn tó bá ń ṣèjọba níjọ́ náà lọ́hùn. Kódà a gbọ́dọ̀ jẹ́ a country tó máa dájú South Korea lọ in terms of corruption level. Ẹni tó bá jí owó nílẹ̀ Yorùbá nígbà tá a bá débẹ̀ káì constitution wa ó gbọ́dọ̀ ti ẹni yẹn mọ́lé for the rest of their life. Ìran tiẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ tún ṣe politics mọ́. Ẹ lọ wo South Korea, the least corruption country in the world when it comes to their country. Kò ṣe ká máa gbọ́ wọ́n jí 10 billion wọ́n jí kinní kan billion tó bá bí anybody data bá délẹ̀ Yorùbá tán ẹ̀yin kan máa ń sọ pé ẹ̀bọ̀ Koiki ṣèbá àwọn tájọ́ ń ṣe politics nísìn ẹ̀yin politics ẹ̀bà ti gbẹ̀gìrì tẹ́ ń ṣe politics àwọn fake tí gbogbo ń ṣe tẹ́ náà ń ṣe politics pé ṣèbá àwọn náà lájọ́ máa ṣèjọba tábàjọ ṣèjọba tó bá bí bàbá wọn dá kó jí owó tó bá bí bàbá wọn dá kó jí owó nínú economy ilẹ̀ Yorùbá. Ẹ lè ṣe gbogbo yẹn nínú Nàìjíríà nísìn because wọ́n ti kéjì wọn Gbajabiamila nísìn tó bá ń bọ̀ nísìn ní Sùúrùlérè àfẹ̀gẹ̀ báyìí a kó sójà dání kí la fẹ́ ṣe fún tí bá súnmọ́ nísìn wá yìn mí níbọn. Bẹ́ẹ̀ni bọ̀tá bá délẹ̀ Yorùbá everything máa reset. Ẹ lè ṣe nothing nínú Nàìjíríà nítorí pé kí ni ẹjẹ́ tún mú yín lọ sí gbóhùn sókè gbóhùn kúrò ní kíní ẹja lọ́gbọ́n táwọn bàbá yìí sọ gbogbo àwọn bàbá yìí lọ́mọ òtítọ́ kí lè léèfé sọ ẹja gbọ́n tó sọ. We have problems in the land. Any problem? Problems. I want to say this. I might be, off the because of our constitution. Also, Nigeria is not operating any constitution. Known to honesty. Entrenched in group faith, brought about by unanimity. Chief Olanipekun ló ń sọ̀rọ̀ yìí, senior advocate of Nigeria. Ìwọ tó sọ pé Koiki o mọ tó ń sọ o. Nàìjíríà yẹn sì máa dùn òǹṣọdẹ gbọ́n tó fẹ́ sọ. Farabalẹ̀ kó gbọ́n tó fẹ́ sọ. Constitution Nàìjíríà olórí burúkú constitution ni olè constitution. Ṣé rí gbogbo àwọn Abdulsalam Abubakar àwọn Gowon yẹn ó jẹ́ ká tì wọ́n mọ́lé ká wá gbé ajá sínú bẹ̀. Ìtajà bá lè ṣe fún wọn ká fi sílẹ̀ síbẹ̀. Ká tì wọ́n mọ́nu ilé kan ká wá kó àwọn ajá burúkú yẹn ká dì wọ́n síbẹ̀ ká máa fún ajá yẹn lóúnjẹ fún ọjọ́ mẹ́fà ká fi àwọn Abdulsalam àti Abubakar àti gbogbo wọn síbẹ̀. Wọ́n kọ constitution àwa rí àwọn Nigerians àwọn idiots wọ́n náà wọ́n kàwé àwọn ní PhD ẹ̀yin ní master wọ́n fi constitution wọ́n fi lọ́ọ̀kì ilé ayé wa ó wá ń sọ pé I am a master degree holder. Mo máa ń like ìṣòwò rẹ̀ máa play nǹkan tó sọ fún yín ẹja kọ́kọ́ gbélé dé lẹ́nu tá a bá ti gbélé tán àwa ṣe kí ni ṣé ká sì gba call ṣe fẹ́ pè wọlé ẹja gbọ́n tó fẹ́ sọ fraudulent constitution tó fi báyé wa jẹ́. Inneka sọ pé many Fulani are everywhere in Yorùbá land o ẹ má bínú sí wa ẹ tẹ̀ sí wa lójú àwọn ọmọ Biafra àwọn yẹn kàn fi gbà sí wọn kàn gbà sí fún wa gbàsí gbòsí wọn ní Koiki èmi nìkan dẹ̀ làwọn máa ń mọ̀ wọ́n rò pé èmi nìkan mọ̀ ní ṣe Yorùbá nation ní media wọ́n mọ̀ pa ní àwọn media tó dáńtọ́ bọ̀ ẹ mọ̀ pa àwọn sisters wa sọ English Yorùbá wuyi ní èmi ò gbọ́ English yé gbọ́ English Yorùbá ẹ̀ dáńtọ́ Yèyé Dára Yorùbá wọn dáńtọ́. So àwọn ọmọ Biafra máa ń rò pé ní media mi pé bí Koiki nìkan ni no I am not the only person àpò lóòótọ́ but nítorí pé èmi máa ń sọ English Queen how you doing everything all right
mo máa ń like tí bá travel ẹ má bínú ẹ jẹ́ n fi ọlọ́ni pẹ̀kún sílẹ̀ gbogbo ọlọ́mọ tó tọ́ tí bá travel tí bá dé padà. Where are you coming from? Nigeria. How was your trip? Ó nílò òyìnbó ti Nigeria tó fi bá immigration sọ̀rọ̀ ní airport Lagos. And the trip was very nice. I had a very great flight. It's good to be back. Wọ́n náà bẹ̀rẹ̀ lọ́wọ́ immigration. Kò ń ṣèwọ́ tó ṣe fi jápa wàá máa tọ̀ tó bá ti dé airport ni. Ètò á máa gbọ́ ẹ̀pọ̀ lọ́njẹ́ land. Irú èmi ò ní láti tọ̀. Èmi àkọ́ ni. How's the weather been? I've been away for some time. But it's good to be back. Ọmọ tí mi máa tún sọ fún wọn. Ìwọ náà lè lo kóòdù yẹn. Ìwọ tó fẹ́ wọlé. Ẹ ṣe ń sọ fún ẹ. Ọmọ kóòdù yẹn. Wà á kọ́kọ́ sọ fún immigration fún ẹ pé I look forward to eating a cod fish and chips. A ti mọ̀ pé eléyìí ti dá mọ̀. Eléyìí mọ̀ bó ṣe ń lọ ní UK. A kọ̀ stamp ẹ wọlé ni kò ní wòwé ẹ mọ́. Bọ̀ nígbà tí èmi náà dé ní 1998, mo gbégò sójú báyìí. Tó ṣe mí mò ní sọ fún ẹ. Mo kàn gbégò sójú báyìí. Gbogbo tó ń bi mí yes ni mò ń sọ. Mo ò gbọ́ pàápàá. Yes. Yes. Èyí tó yẹ kí n sọ no yes ni mo sọ. But àdúrà àti gbogbo ẹ̀ ó gbé mi wọnú ilé 25 years mo ṣe wà nínú UK. Àní máa bọ̀ kájọ máa gbé níbí kájọ máa ṣe fàájì. But ìwọ tó ṣe fẹ́ dé ẹ sọ fáwọn family yín pé tó bá ti ń dọ́dọ̀ immigration officer, hello officer, how are you? Ó lè kọ́kọ́ fi máa ṣàkárẹ̀ wèrè ní wọ́n èèyàn bíi tó bá bóyìnbó wọnú toilet ìgbẹ́ wọn máa ń rùn gan. Wọ́n jẹ̀jẹ̀kújẹ̀kújẹ̀ lọ. Tó bá ti fẹ́ máa fẹ́ slow down. I've been looking forward to be in UK for the last 3 years. Ìwọ náà máa bold ní. Èèyàn ni wọ́n psychology nìkan ló fi ń ṣiṣẹ́. Wọ́n fẹ́ mọ̀ bí àtòótọ́ ni COS tó ń gbé bọ̀. Bẹ́ẹ̀ ọbẹ̀ ṣe ni. Ìwọ náà I've been looking forward. I've been told that when I arrive in UK, I will be eating a very nice cod fish and chips with peas. A lu ìwé yẹn gbágá ó wọlé nìyẹn. Wàá kọ́ pé àwọn tó máa ń pè pé ọmọ mo ti wọlé o. But àjọ máa jókòó síbi ṣé ìyẹn ló fẹ́ máa bọ̀ aago méjì ṣe lónìí ẹgbẹ́ òsókè bàbá wa lánìí pẹ̀lú. And again that is also we also have that problem in the judiciary because of the Nigerian situation. Nigerian situation. That's what we want. Don't let us pretend. And I've said it over and over. And I'll continue to say it. And that's unitarism. Unitarism. To the judiciary. Ẹ má bínú ẹ̀ta lórí ẹ bá fẹ́ máa gbádùn ẹ̀ Instagram kan péré látàn. Ó dẹ̀ ti ń fún mi ní signal pé Mr. Koiki mo ní láti charge ẹ̀. So n tí máa ṣe ni pé mo gbọ́dọ̀ move nígbà tí mo dẹ̀ sí ní Nàìjíríà. But mo gbọ́dọ̀ raná lé ní o. Fún wa lówó kí ló ṣẹlẹ̀ ẹ fẹ́ kọ́ múná nu lé mi lọ ni. Ṣé ìmọ̀ pàánà máa ń ní ìdí náà ni kí gbogbo tí àtàntàn náà kalẹ̀ yìí. Mr. Taiwo Ogunjọbí kí lẹ sọ ẹni àwọn àgbà ìyá gbogbo. Àwọn Yorùbá tẹ máa ń kọ yìí ó máa ń dẹ́rù bàyàn gbà mí gan-an wá rò pé bẹ́ẹ̀ mi lẹ̀ ń bá sọ̀rọ̀ ni but Yorùbá ló le jù mo sá fún ni àṣé Yorùbá ló dùn jù so a máa pa kámẹ́rà nbìkan mo fẹ́ ẹ má bínú sí mi ẹ̀yin tẹ́ wà lórí Instagram if not ẹ nílé continue láti máa program yẹn so ẹ jẹ́ kọ́kọ́ ṣe àwọn adjustment kan tó ó ti wà ní ó ti lò gan mo ní èmi ní mídíà tí wàá máa gbọ́rọ̀ Nàìjíríà ní wọ́n máa bí ẹ tó bá sọ fún ẹ pé Nàìjíríà wá sá Mr. David Ademola wọ́n ní let's go my brother Yorùbá nation ló lè ṣe Mr. Ṣẹ́gun mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa ẹ bá máa comment kí n lè mọ̀ pé wà níbẹ̀ mórí ẹ̀ láwùbá ó ní I will be there láṣẹ Èdùmàrè àwọn 11 people ló ń listen ó cheaper fún yín so ẹ jẹ́ ká máa gbọ́ bàbá yẹn lọ mọ̀ ń bọ̀. Unitarized. The Supreme Court is federal. Federal Court of Appeal. The Court of Appeal is federal. Federal Court is federal. FCT is federal. National Industrial Court is federal. Fake country. Customary Court of Appeal or the Federal Court fake is federal. Country. Sharia Court of Appeal. And if fake country in Nigeria. All jurisdictions. That the Coyote trust of this world. That the occupants of this world. That the bailiffs of this world. When they wind their respective Mr. Femi Adebisi exercised. Making the law to be profound, succulent, rich, exciting. They are now different federal courts. We're talking of how to reform the system. There is no justification in the state, in a nation like Nigeria, purporting to practice federalism. With unnecessary jurisdiction, respect of land matters from Yoruba land, respect of divorce, respect of family matters, matters. How did they know? Ẹ wo engineer Ṣèyí Mákindé ó ti lé ọba kan lọ ó ní ọba yẹn ọba ń fẹ́wọ́ èmi kan mo sọ ọ Àtíkù tí mo kà ní ọ wọ́n ní ọba ti gbé ilẹ̀ fún àwọn ní minor illegal minor Ṣèyí Mákindé ya dismiss ọba governor dismiss ọba
bàbá mi Kúnlé Ṣítà mú kí ẹni tó bá ti sọ nǹkan kan sí àkáǹtì ẹ lè sọ pé Koiki lọ́wọ́ àkáǹtì inú mi dùn sí ẹ láàárọ̀ yìí inú mi dùn sí ẹ lọ́sàn-án inú mi á máa dùn sí ẹ ní gbogbo ìgbà mo ní èmi ni máa ṣí ọkàn yín kúrò lára Nàìjíríà wàá máa gbọ́ Nàìjíríà báyìí inú á máa bí inú á máa rún ẹ sórí gbogbo tí bàbá yẹn sọ nísìn customary law kinní kan lọ kò tí ì sọ̀rọ̀ tán wọ́n sọ̀rọ̀ nípa 1999 fraudulent constitution mo kí bàbá Maruf Ọlákúnlé ẹni tó bá fẹ́ kínkín ẹ̀yin náà fi kọ́mẹ́ǹtì síbẹ̀ bàbá mi Ismaila Táyọ̀ sọ pé olórí burúkú ni gbogbo wọn Mr. Koiki àwọn ọmọ ìrankíran nínú Yorùbá ni wọ́n dá wọn lóhùn mo kí ń sà bàbá mi Ọláòtí mo kí yín wọ́n ní please don't use grammar scatter our head o èmi náà ìgbà tí mo dé London ni ló ṣe change are you doing everything all right you okay ìjọ kan mo jẹ nǹkan kan mo post sórí social media bọ̀bọ̀ kan send message mi lára àwọn brother mi ó ní Mr. Koiki kí ni tẹ send sórí social media yẹn iṣẹ́ wo nìyẹn ṣe lára kíni náà mo ní wheat lásán ni ó ní ó dẹ̀ wọ́n pé kí n rírun kan tẹ́ ń jẹ yẹn wheat lásán ni oat màá kọ́ wá fẹ̀yìn sínú ẹ̀ gbogbo kíní ẹ̀ kò jẹ́ kó jẹ́ bàbàrà fún wa gbogbo àwọn bàbá tá à ń sọ àwọn politicians gbogbo wọn lọ mu mílíkì nígbà tó ń ṣe Awólọ́wọ̀ tó ń bá bàbá Awólọ́wọ̀ ṣe lẹ́yìn gbogbo wọn lọ mu mílíkì ní secondary school ní primary school gbogbo wọn lọ fún ní scholarship ìdí tí gbogbo wọn ṣe kàwé ni pé wọ́n gba scholarship èmi àti ẹnísìn ààrí scholarship nígbà tó ní kí wọ́n sọ international fee yẹn lẹ́yìn wọ́n fi ń ṣeré lẹ́ fi ń ṣayọyọ̀ lẹ́ ń talé lẹ́ ń ta mọ́tò bàbá mi John Ogundele àwọn ti gbé ní UK rí Ọlọ́run ló ní kó padà sí Nàìjíríà kó lọ máa ṣiṣẹ́ Olúwa 20 years ló fi gbé nílùú yìí or thereabout wọ́n fún wọn níwèé Ọlọ́run wa nínú ibi ìbàkọ́ lẹ́ máa padà sí àwọn ti ríran Nàìjíríà as far back as in the 80s pé ìlú òfò ní Nàìjíríà gbogbo ìtawà ṣe ń rí yẹn àwọn tí rí ti pẹ́ bàbá Prophet John Ogundele bọ́wọ́ ní lọ sí àwọn church bẹ́ẹ̀ yẹn pa àwọn church abẹ́ ilé làwọn wà pákó àtẹ̀dúpẹ́ pé Lagos ṣe fẹ́ wó gbogbo àwọn church yẹn dànù nísìn kó wó gbogbo ẹ̀ dànù ẹ convert ẹ padà sílé ẹ tó bá fẹ́ ṣe church ẹ kó wọn lọ sádùúgbò bòmíì ẹ má máa fi tí ń disturb Allahu Akbar ojoojúmọ́ báyìí gbogbo ariwo ni ìgbà míì báyìí máa ń wọ́ndà pé ṣá normal ṣá etí ẹlòmíì ti air drum yìí ti bàjẹ́ ìyẹn láti ẹlòmíì àwà lẹ́gbẹ̀ẹ́ ẹ lọ kí ló dé ṣé ẹ gbọ́ra yín ni nígbà tó yẹ pé sound pa atẹ́gùn oríṣiríṣi gbogbo àwọn mọ́tò tá a ti lò tó ti expire lamẹ́ríkà ní UK àwa kò wá dọ́ǹpẹ̀ sí Nàìjíríà mọ́tò àwa máa ń lọ fìkì ẹ̀rí àwọn ọmọ mi tó ń post àwọn fídíò méjì mẹ́ta kan àwa ó dúró lẹ́yìn bọ́ọ̀sì ọmọ àlè ó ń take risk ayé ẹ̀ tí bọ́ọ̀sì yẹn bá tẹ break sórí ọwọ́ tó fi di kíní ẹ̀ mú bá akọ̀já bọ́ ni mọ́tò tó ń bọ̀ lẹ́yìn bá a lárí ẹ̀ mọ́lẹ̀ ni ó ń lọ ti ẹ̀ nìyẹn bomb bastard country àní Nàìjíríà ò gbádùn customary lọ kíní kan lọ àní 1999 fraudulent constitution ẹ̀jẹ̀ àjáwálẹ̀ senior evangelist mo kí yín èmi ò ní yẹpẹrẹ kìrìsìtẹ́nì àti mùsùlùmí àní èmi ò gbéjà ẹ̀sìn dání àwọn tó ń jàjà ẹ̀sìn wọn ò ní làákàyè prime minister wa ọmọ hindu ni òòṣà ló ń bọ gbóhùn sókè. I don't want us to be ẹ fẹ́ rojú bàbá yẹn tó ń sọ̀rọ̀ ojú wọn lélẹ̀ I'm about the age but assuming and I'm sitting there and you bring a matter on appeal in respect of Kanuri native land custom or Igbo native land custom or Igbo land tenure system. à ń gbọ́. And I sit there and I'm writing judgment. I'm a Yoruba man. What do I know about it? That those kind of cases to stop at the state, either court of appeal or Supreme Court. Go to the. Sherry ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ Yorùbá nation èyí tẹ́ ẹ fẹ́ wọn Nàìjíríà ṣọmọ pé òfin 1999 constitution mẹ̀kúnnù nìkan ló bá kò bọ́ lówó àwọn olówó tó ti gbọ́n èèyàn complain láti Ethiopia wọ́n gbé wọ Nàìjíríà wọ́n pè ní air Nàìjíríà a dẹ̀ take a picture àyà fídíò ẹ̀ wọ́n dẹ̀ wá sórí social media wọ́n dẹ̀ sọ fún wa pé àwọn ra fire truck ní kinní kan million naira àwọn ra kinní kan $1 billion àwọn ṣé mọ̀ pé bọ̀bọ̀ yẹn nísìn ó ti di ẹni tó ń ṣe ìjọsìn mùsùlùmí ìyẹn olórí burúkú former aviation minister ó yẹ kí Tinubu ti ọ̀pọ̀lọpọ̀ mọ́nú inú ilé kan kó wá kó ajá síbẹ̀ kó máa fáwọn ajá yẹn lóúnjẹ fúnjọ́ mẹ́ta ẹni tó máa ṣẹlẹ̀ ká fi wọ́n síbẹ̀ wọ́n ti bà ayé gbogbo ara wọn jẹ́ wọ́n bà ayé tiwa jẹ́ ilẹ̀ Yorùbá dùn within 20 years development máa dé bá wa a máa táì títì dénú ilé ẹnìkọ̀ọ̀kan tí bá ní a máa táì gbogbo a máa ṣiṣẹ́ o mo ṣiṣẹ́ bí kò nílùú yìí fún 20 years a máa fa gbùrù a máa ṣiṣẹ́ gidi ẹlòmíì máa jẹ́ driver ẹlòmíì máa wa truck ẹlòmíì máa kọ́lé ẹlòmíì máa ṣe this gbogbo ala máa níṣẹ́ tá a máa ṣe
bó wà nù Nàìjíríà wọn ò ní san pension fún bàbá ẹ̀ tó san pension fún ni wọ́n sọ pé wọ́n máa san pension fún ó tẹ̀ tí ì ríṣẹ́. àní Nàìjíríà ò kì í ṣe country. bẹ́ẹ̀ ni bàbá mi Odùduwà Sàràbí ní even kò tó bá jẹ́ Christian àti Mùsùlùmí gan it is impossible to defend your indigenous land. But Koiki, the point is, if you are a Christian or Muslim, it is impossible to defend your indigenous land. Ẹ jẹ́ kọ́kọ́ defend ilẹ̀ yẹn náà. Ilẹ̀ là ń sọ̀rọ̀ ẹ̀. Tó bá ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, ó ti di gòbe. Mo kí àwa Amusat, àwọn tó ń wọlé látòrí Tàlúkà nìyẹn. Ẹ bá support Tàlúkà, ẹ support gbogbo wa. Mo ti rí fídíò bàbá wa òkè Yorùbá jí má sùn, òkè Ahmed Adéwálé ní ká play Yorùbá jí má sùn, ìyẹn Àgágà. A ti sùn bó a ti ń jí báyìí, a ti sùn tẹ́lẹ̀ bó a ti ń jí báyìí. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí mo kí ẹ káàsán sà, mo kí bàbá Maruf Ọlákúnlé. Ẹ̀yin tẹ́ wà lórí Mixlr ọkùn bẹ́ẹ̀ dìbà àwọn 11 ni màá ṣe àlínkẹ́ síta láìpẹ́. Bàbá mi David Adémọ́lá ní Mr. Koiki tí ka ilé yìí, just as the Fulani took over the Hausa land, took over their emirship, so they want to do the same thing in Yoruba land. Where is Fayemi now? He planned the killing in Ekiti. Bí arọ́ lọ pa bí òtítọ́ ni mo sọ ẹ lọ program tí mo ṣe lánàá, mo ní tó ṣẹlẹ̀ lẹ́kìtì lánàá, àmì ní week tó kọjá ẹ̀ mo sọ lórí program lánàá, mo ní ṣé assassination attempt ni pé ṣé wọ́n assassinate àwọn ọba yẹn ni, ọba tó escape nìkan ló lè sọ̀rọ̀ tí a máa mú tó ṣẹlẹ̀ gangan. Mr. Yakubu Tèmídáyọ̀ wọ́n ní ẹ̀kọ́ ètò dédé náà ló kù àbọ̀ nínú ìgbèkùn Nàìjíríà, ìgbèkùn la wà nínú ẹ̀. Ìlú tẹ̀ níná for over 60 years. À ń sùn, à ń jí, à ń tan generator gbìgbìgbìgbì, à ń lo power supply, à ń lo kíní. Àní Nàìjíríà ń ṣe country. Ẹ jẹ́ àgbọ̀ ẹ̀kọ́ ìdílé tán 10 minutes past 2 p.m. Èmi ló ń pè ní Ọláyọmí Kóìkì. Ó mọ̀ mi rí tẹ́lẹ̀, ó ti mọ̀ nísìnyí. Tó bá ń gbọ́ Koikimedia, agbẹnusọ olóyè Ìgbòho, the number 1 spokesman for Ìgbòho ṣá. Ẹ lè wá tún máa gbọ́ àwọn kankan náà, irú ìyàwó Ṣọlá kò gbọdọ̀ kú, èyí tó bá sọ àwọn planning committee burial nìyẹn, èyí tí Ṣọlá kò gbọdọ̀ kú bá sọ confam ni. Ẹ ní láti ṣe máa bí mi pé Koiki a rí fídíò Comrade Ṣọlá kò gbọdọ̀ kú, ẹ̀yin mọ̀ bí Comrade Ṣọlá kò gbọdọ̀ kú ṣe jẹ́, gbogbo ẹ̀kọ́ la máa sọ nísìnyí. A ní ẹ̀ka ìwé ìtàn mi nírìn àjò yìí, series pọ̀. Ìwọ tó gba owó lọ́wọ́ mi tó rò pé mo ní rẹ́kọ̀dù, mo ní rẹ́kọ̀dù, journalist ni mi, mo tọ́jú ẹ̀ pamọ́. Ògbọ́wó o tún wá lọ báyà onítìrì nísìn, o wá ní ògbọ́wó lọ́wọ́ wa, ẹ wá ń bú gbogbo wa bí. Ẹ̀gbọ́n mi ẹ ti mọ̀ yẹn 419 ó lè ní gbogbo yín. Ẹ̀gbọ́n mi gbà níbí, gbà lọ́wọ́ Yèyé Dára, gbà lọ́wọ́ Ọmọlúkà, gbà lọ́wọ́ this, gbà lọ́wọ́ that. Àlówó kan ta fẹ́ owó tèmi ní nísìn, owó mídíà mi tí mo fẹ́ ṣe awareness ni, mo lówó kankan tí mo fẹ́ fún anybody. Yorùbá nation bá mú àkáǹtì sí wa, àníkọ́ lọ máa dáwó síbẹ̀, torí mo mọ tó ń ṣẹlẹ̀ pẹ̀lú the central account anymore. Ọ̀ǹtì tí bàbá Akíntóyè bá jáde pé ọmọ mi ẹ̀yin world media, home based media, báyìí ló ṣe máa rí, ẹ jẹ́ kó máa lọ dáwó síbí báyìí. For now, èmi ò rí kankan tó ń dáwó sí mọ́, but lọ́dọ̀ tèmi o, owó media awareness làwa need, tí ǹdẹ̀ máa fi Koiki ibi tí wọn bá ti ń ṣe lọ ti ń jẹ, ìwọ náà lọ ṣe tiẹ̀, bomb bastard. Mo ti rí logo ìyá mi ó pẹ́kọ́ tó wọlé, ìyá yẹn busy, gbogbo ọlá máa ń jẹ́ kó sùn late. Ẹja máa bá ìrìn àjò yẹn lọ. Gbóhùn sókè bàbá mi Chief Ọlánipẹ̀kun, àwọn bàbá dáadáa, Ọmọlúkà ti bẹ̀yìn, èmi náà ń bẹ̀yìn bàbá, ẹ bá wa kọ lẹ́tà síta. Nàìjíríà ọ̀rọ̀ constitution kan mọ́ nísìn, kólúkálukú máa lọ, a fẹ́ sọ̀rọ̀ constitution mọ́ nísìn. It is too late for restructuring. Ṣe Nàìjíríà mọ́ ti sú wa, but ẹ̀yin Yorùbá kan ní Nàìjíríà ṣì máa ṣiṣẹ́ lábẹ́ Bọ́lá Tinubu. Mo ní jàgàbá. Èmi náà láìkẹ̀, mo tẹ̀ láìkì borí ẹ̀ ṣe rí, orí ẹ̀ rí báyìí, orí báyìí. Kò dẹ̀ ní kú nísìn. Ẹ jẹ́ kó fún ní treatment. Wọ́n pọ́ǹpù gbogbo ayé ẹ̀, ẹ mọ̀ pé gbà táwọn wà ní ọ̀dọ̀ àwọn náà ti ba ayé jẹ́. Oríṣiríṣi nǹkan ló máa ti lò, so gbogbo nǹkan ti bàjẹ́ lára. Buhari náà pẹ́ ní London tó ń treat ẹ̀, ẹ fi Tinubu sílẹ̀, ẹ jẹ́ kó treat ẹ̀ fún wa, èèyàn máa lè. Ẹ jẹ́ àfi Tinubu sílẹ̀ kó fún ní àlàáfíà tó dáa, kó lè padà wá, kó lè ní okun, bọ̀ ṣó máa fún ní Yorùbá nation láìláì. Ẹgbọ́n sókè bàbá wa Ọlánipẹ̀kun. It has its own Supreme Court. We are running into trouble. We are inching there. Time is not in our favour. Ẹnẹ́mi ni mo fẹ́ gbógun wá. Koiki wọ́n ló máa gbógun wọ Nàìjíríà, ó lè jókòó sí ìlú òyìnbó kó máa pè lógún, kó máa pè tó àṣogún ti wọlé.
àṣogun yẹn ń wọlé díẹ̀díẹ̀ ṣé mọ̀ pé nígbà COVID a kò bẹ̀rẹ̀ sí ní wọ́n kó àwọn kan wọlé wọ́n kó wọn wọlé kí ló ń ṣẹlẹ̀ gan náà gbogbo àti gbàgbé nígbà COVID how many people remember during the COVID we were all concerned tírọ́ọ̀kì Dangote tó ń kọ́ àwọn èèyàn wáyé ṣèbọ́ ti ní kíyàn kankan máa ń rìn a wà nínú COVID àwọn gàmbàrí wọn tẹ̀ mọ́ tán pè ní COVID kí ní kàn wọ́n pẹ̀lú COVID bújù náà wọ́n rántí àwọn kan rántí mọ́tí àti gbàgbé nígbà COVID ó bẹ̀rẹ̀ sí kó wọn wọlé àwọn ohun olélé tó ń bọ̀ kí lè fẹ́ wá ṣe nílẹ̀ Yorùbá ẹ dúró sọ́dọ̀ yín ẹ má tún kó àìsàn wá àṣe plan work ni mo wá dúpẹ́ pé gbogbo wa náà tí wọ́n ń wake up àṣìgbà tó máa pa àwọn bá yẹn ó máa ta wá lómi jí èmi tẹ̀ kọ́kọ́ rò pé máa bò mọ́lẹ̀ ni mo wá rí pé kò ń ṣe tó lè bò mọ́lẹ̀ even if they were baálẹ̀ lásán ṣọ́gbọ́dọ̀ pa baálẹ̀ àwa àtàwọn tọ́jọ́ ń ṣe political party intercon sọ fún wọn ni pé ẹ kúkú ti jẹun ẹ ti gbádùn ẹ jẹ́ àmú ìtókù ṣẹ̀rẹ́ owó tẹ níyẹn ẹ má wọrí àgbà lọ́wọ́ yín ẹ̀yin lẹ ní ẹ jẹ́ àpúlà kúrò ní Nàìjíríà ẹ̀yin kúkú ti lówó àwa tó kù ṣe máa lọ build ẹlòmíì wọn máa sọ salary fún wa ni àwa kan máa ṣe business àwa kan ò ní lè ṣe business àwa kan government máa sọ Nàìjíríà mo lọ sí store ọmọ mi náà ń fẹ́ crips kan mo ní ṣọ́ ẹ̀ fún yín ó wà ní kitchen then mo tún promise ẹ̀ ní kankan mo wá wọnú store mo wá rí ẹ ti mọ̀ pé àwọn Caribbean ni ó ní dreadlock ó wà lórí wheelchair àwọn ní wheelchair rẹ̀ mọ́ ṣe àṣé bó blame ẹ̀ tẹ̀ wá ń lé púpọ̀ because sometimes tá a bá ń kàn gbà sí fún yín ìyẹn kàn máa ń dàbí pé òye yín kókọ̀ tá kára yín kọ̀ tá jí pé wèrè ní bọ̀bọ́ ẹ̀ náà wèrè nìwọ náà ọmọ àlè nìwọ náà gbogbo yín akọ̀ fi ń ṣe nígbà tí mo wà ní secondary school mo máa wá rí àwọn òyìnbó wọ́n máa ń send catalog sí mi gan ẹ rántí ìgbà yẹn kíní kan pen pal kíní kan ṣáwọn kan máa ń gbà wọn lẹ́tà yẹn èmi náà máa ń gbà àti bible àgbà bible tó pa àṣẹ bible tá à ń gbà yẹn àṣẹ kò jẹ́ kó yẹ bible lẹ́ka gbà ìwé ifá ló yẹ ká máa gbà but for that record ẹ rántí a máa ń dúró ní tá a bá ṣe tán níjọ́ Friday a máa retí pé bí ọ̀rẹ́ wa fún pen French ṣé kí ló máa ń pè nígbà yẹn náà a máa retí lẹ́tà láti ọ̀dọ̀ àwọn tá a mọ̀ rí àṣegbà yẹn àwọn òyìnbó ti ń build social media ló ń ṣe nígbà yẹn èèyàn mélòó ló gba bible àwọn bible yẹn báyìí tó bá ti gbà báyìí wàá wá lọ gbé sábẹ́ pílò tó bá délé gbà èmi wà ní secondary school Abẹ́òkúta grammar school láàrin méjì ẹ̀ ṣé pempa náà ni mo right ó tó jọ mẹ́ta àti kúrò 1995 mo ṣe tán ní secondary school orúkọ ọmọ ìkéré ni mí 40+ ni mí mojú Rishi Sunak lọ Rishi Sunak tẹ́ ń rí yẹn prime minister louis mojú lọ so èmi náà ní right láti máa make a decision but a lè make a decision nígbà tá a ní bàbá Akíntóyè tá a ní gbogbo tá a níyẹn àwọn leaders wa but from my own personal platform mo ní gbogbo right láti sọ pé a máa jagun ni mọ̀ sí mi ò fẹ́ kí n máa sọ ní gbogbo gbà she doesn't want me to be saying it pé bá máa sọ yẹn mọ́sẹ́ but pé èmi Ọláyọmí Kóìkì mo tó bẹ́ẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ as a media tó dá dúró tó dáńtọ́ láti sọ pé a máa ja ogun ní délẹ̀ ogun yẹn dẹ̀ máa wáyé bá a máa plan fún ni wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ogun pé a máa ja ogun a máa sọ pé Kóìkì ó yá ìwọ lọ báyìí no ìyẹn ṣe lórí social media ọ̀rọ̀ ẹ̀yìn nìyẹn kù sí kò dẹ̀ ṣe gbogbo yẹn la máa bá sọ̀rọ̀ pé ọ̀dàlẹ̀ pọ̀ láàrin wa bẹ́ẹ̀ ni ṣé eléyìí tó sọ fún mi pé ẹ̀gbọ́n mi tí mo make tó popular àṣọ lè ní 419 àwọn onítìrì ló ń bá ṣiṣẹ́ nísìn ṣé irú yẹn nísìn ṣé yẹn ní mọ̀ pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú nìyẹn irú yẹn ó lè stab èèyàn lẹ́yìn so bẹ́tà ká kọ́kọ́ take irú àwọn yẹn out àwọn yẹn la máa kọ́kọ́ take out níjọ́ tá a bá máa bẹ̀rẹ̀ torí èèyàn máa lè tẹ̀ ń kó bá wa nìyẹn bẹ́ẹ̀ ṣe kó bá ibà Gani Adams náà nìyẹn nígbà táwọn náà ń jagun yẹn lọ. now kí n parí store tí mo lọ nígbà tí mo wá wọnú store yẹn mo rí máa yẹn wà lórí àwọn onímọ́tò wheelchair yẹn àṣegbà tèmi wà ní secondary school ní 1991 èmi máa ń rí àwọn kinní ẹ̀ catalog yẹn máa ń sẹ̀ǹdẹ̀ sí mi èmi máa pray fúnra mi pé Ọlọ́run jẹ́ kí n nírú mọ́tò báyìí àṣe mọ́tò àwọn disability ni ìgbà tí mo wá wọ London máa ní pé yéé àṣe gbogbo táìmù yẹn ti máa ń pray pé Ọlọ́run jẹ́ ẹ mọ̀ pé òyìnbó wọ̀ ní òyìnbó máa kúre ni tó bá ṣe àwọn catalog fún ẹ báyìí tó bá ṣí catalog yẹn òórùn ẹ̀ lásán ọmọ
ẹ ti gba catalog láti London rí ta ló ti gba catalog rí láti UK àbí America àbí Europe tó bá ṣe báyìí quality ẹ̀ àwa náà lè ṣe the same thing ní ìwòpin paper mill bọ̀ olórí burúkú gbogbo wọ́n já wálẹ̀ ìwòpin paper mill ò ṣiṣẹ́ èmi débẹ̀ ni kò ṣe pọ́ sọ fún mi quality paper tẹ́ fi ń ṣiṣẹ́ ní school nísìn tó bá ti lò fúnjọ́ méjì ó máa ya àṣà àwọn catalog tèmi máa ń rí tó máa ń send sí mi ní secondary school yẹn èmi máa ń rà àwọn tó máa ń wà lórí wheelchair àwọn motorcade wheelchair yẹn àṣà àwọn tó ti ní spinal cord injury ni èmi wá máa sọ pé Ọlọ́run jẹ́ kí n lè rú mọ́tò báyìí o tèmi náà máa wà lójú títì níjọ́ tí mo wá dé London ní 1998 mo wá rí àwọn tó wà lórí ẹ̀ ọ̀nà àwọn tó ti ní spinal cord ni lọ́ máa ń kó sórí ẹ̀ mo ní àwọn tó ní spinal mo ní Ọlọ́run jẹ́ kí èmi ní spinal cord injury o spinal cord bíi ti báwo ṣe rí education tá à ń ṣe fún yín tá à ń ṣe fúnra wa yìí ẹ lè gbà lọ́wọ́ Channels television ni mo sọ ṣe rí tí gbogbo àwa platform tá a fi ń sọ̀rọ̀ tá a fi ń educate gbogbo ara wa it is the best education tá a lè sọ pé a ṣe ní nísìn ṣe rí gbogbo ìta lọ gbà ní secondary school yẹn bàbá 419 ni gbogbo 419 ni eléyìí tá a ṣe ń gbà because a ṣe wá mọ̀ pé lùgbàdo lórí burúkú ni òun ló kó bá wa ìyẹn ló yẹ kọ́kọ́ wa fún 5 years ní gbogbo secondary school orí wa máa ṣí ni a máa ti di revolutionalist a máa ti di kìnìún gidi tó bí pé ojú wa máa lé bẹ́ni tó fa gbó ni wọ́n wá kó bible sí wa níwájú wọ́n kó Quran sí wa níwájú àwọn àníyá English don't speak in vernacular stop speaking in vernacular if you speak in vernacular I will write your name ọ̀dà ẹ má kọ orúkọ tèmi o ẹ mọ̀ pé mi ọ̀rẹ́ mi kan Gbénga kọ́nà fọ́ọ̀rùn kẹ anáyàn ọmọ ẹ̀kọ́ ẹ̀gbọ́ Yorùbá mo ní problem tiẹ̀ nìyẹn àní gbé ìwé ẹ̀ wá jẹ́ n copy gbogbo àmì tó ń fi sí kò yé mi mo dọ́bẹ̀ bí wèrè nígbà tá a wà ní secondary school so àṣé Yorùbá gangan ló yẹ ká fi ṣe language wa láti nursery débi pé wàá lè kọ́ wàá lè write wàá lè speak ẹ̀ àṣàwọn òyìnbó lòṣò lórí burúkú wọ́n gba òyìnbó kúrò lọ́wọ́ gba Yorùbá kúrò lọ́wọ́ wọ́n gba èdè àṣẹwà mọ̀ after 40 years ẹ wá ní kínú má bí wa after 40 years láṣẹwà mọ̀ pé nǹkan ti ṣe wá wọ́n gba language lọ́wọ́ wa so nígbà tí mo wá dé store nǹkan fi buttress bẹ̀rẹ̀ máa yẹn wá ní please can you help me get ẹ mọ̀ pé òun wà lórí wheelchair òun ọwọ́ ò lè dókè ó wá ní kí n bá òun mú nǹkan tó fẹ́ rà yẹn mú wá bá mú fi sínú basket ẹ̀ ó dẹ̀ control kìíní ẹ̀ wá ń lọ báyìí kìíní ẹ̀kọ́ wa tún rán mi létí pé ìgbà tí mo wà ní secondary school irú mọ́tò báyìí ni mo máa ń tọrọ fọ́lọ́ àṣẹ irú mọ́tò yẹn kọ́ lẹ́yìn kí wọ́n máa tọrọ irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn àwọn tó ní that kind of injury nílùú yìí wọ́n máa gbádùn tó máa fi kú ni ṣé mọ̀ pé wọ́n tún máa ń fún wọn ní owó pé kọ́ lọ fọ́lìdè àwa láwọn tó jẹ́ physical challenge ní gbogbo ilẹ̀ Yorùbá láàárọ̀ yìí àwọn tí fún ìdí kan àbí ìdí kejì bí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ accident look shit happen accident lè ṣẹlẹ̀ kẹsẹ̀ èèyàn gé accident lè ṣẹlẹ̀ kíyàn lose spinal cord ọ̀kọ́ bí èèyàn kó ní disability of physical challenge ìjọba ló yẹ kó máa tọ́jú ẹ̀ àwárí ìjọba tọ́jú ẹ̀ ṣọmọ wáì ó lé constitution yẹn ni gbóhùn sókè bàbá wa Ọlánìpẹ̀kun. I'm not tickled. Okay. Mo like àwọn lawyer I'm not tickled. Tickle yẹn ọmọ mi máa ń fẹ́ kí n bá àwọn ṣe ní gbogbo rà daddy tickle me. Mo kí ẹ Dennis. Prince Ifadayo Abdulrahim Abdullahi ni see as they turn kings into suya kí lè mú lẹ́yìn tún ọ̀nà owó lẹ́tún já sí ìbáyìí suya bíi ti báwo ṣe wọ́n sọ pé àwọn ọba dàbí suya ni they turn the king to suya eliminating them one after the other ibi mẹ́ta ló sì pa aṣìní tó pọ̀ ẹ̀wò bílẹ̀ ayé ṣe wá rí mo kí ẹ Tony Ages àwa brother mi wọ́n sọ pé Koiki ó rí bá ṣe àwa ń compare ọba ilẹ̀ Yorùbá sí suya ní táwọn ìbò dálẹ̀ nìyẹn wọ́n á dùn mí tí bá parí program bá àwọn mánéjà mi tó wà lẹ́yìn wọn ò gbọ́ ìwé tó bá yẹ kó gbọ́ òwe dáadáa ni àwọn òwe kan wà tó yẹ kó máa lò ìyẹn làwọn yèyé dára àwọn máa fi ń chance mi àwọn yẹn ọmọ Yorùbá wuyì àwọn ọmọ Lúkà ìjìnlẹ̀ náà máa ń lo kinní yẹn ẹ mọ̀ kó gbọ́ Yorùbá dáadáa 419 ó gbọ́ Yorùbá dáadáa tó gbogbo yẹn lọ́ fi kàjọ́ bọ̀dé àwọn tó gbọ́ èwe dáadáa èmi ò gbọ́ so àwọn ibì kan wà yẹ ká máa fi òwe ká máa fi gba yín lórí mọ́ bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn sisters wa we are there
we're almost there. Yorùbá nation, òun nìkan. Bàbá mi Ọlágòkè, wọ́n ní, I collected it too when I was at secondary school. Bible tí mo gbà kò ń ṣe kékeré. There was nothing wrong in it, but it actually changed our psyche. Wọ́n gba òtítọ́ kúrò lọ́wọ́ wa, wọ́n gbé ṣakabùlà lé wa lọ́wọ́. Ìyẹn náà ṣe ní pé káwọn ọlọ́dẹ máa lo ṣakabùlà. Èèyàn gbé K47 dání, ẹni káwọn máa lo ṣakabùlà. Tó bá bí ẹ̀dá lọ́dún síwájú AK-47, ó mọ̀ pé wọ́n máa kàn gbọ́wọ́ lé ní. Kọ́lọ̀ ń jẹ́ kó rí àwọn ọmọ tí wọ́n jí gbé lẹ́kìtì because information tó dọ́dọ̀ mi ni pé wọ́n ì tí ì rí àwọn ọmọ yẹn. Lánàá èèyàn kan sọ fún mi pé ó ti rí wọn, but àwa ti cross check láàárọ̀ ẹ̀ àrí pé news yẹn it is not yet verified. So mo kí gọ́fúnà wa nílùú Èkìtì state, mo kí bàbá Ẹlẹ́kìtì, mo kí gbogbo èèyàn ará Èkìtì, àkó ara fẹ́ra kù àwọn bàbá, mo kí ẹ̀yin tẹ́ wà ní Kwara ara fẹ́ra kù. Ó ga jù ẹ ra tèmi o. Ó yá ẹja bẹ̀rẹ̀ máa tẹ̀síwájú. Being fair to themselves, they are not being fair to us. Okay, Martin. The Constitution. What are they amending? And I want to repeat it. Do you amend something that is not amendable? Mo like bíbá. Ẹ máa gbọ́ Constitution as amended. We are amend. Olè ni wọ́n Gbajabiamila was a speaker for a very long time. Wọ́n náà wọ́n amend the Constitution. You can't amend something that is fraud. You want to amend the Constitution. By the way, Lati, where do you start? You start from the preamble. With the people. Oh yes. They have to amend. Mo like ọ̀rọ̀ tí bàbá wa Olúkáyọ̀dé Ajídáhùn. Wọ́n pè mo masaka orúkọ yín sà. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ọ̀rọ̀ àgbà ni. Wọ́n ní we just have to go. But who will be our Moses Shah? Ta ló máa lead ẹ̀? Mo kí John Dani. Ṣẹ́rí ta ló máa lead ẹ̀ yẹn? Gbogbo ala máa lead ẹ̀. Tàbá ẹ̀ka ti olóyè nìkan kó lead ẹ̀. Ìyẹn làwọn èèyàn ṣe ń bẹ̀rù pé Kóìkì ẹ má jẹ́ kó ti olóyè. But tí gbogbo wa bá ti sọ pé gbogbo wa lájọ máa lead ẹ̀, it is gonna be very easy. Ìdí ẹ̀dá ṣe sọ pé ẹ jẹ́ ká jáde ká ṣe rally. Wọ́n ní Kóìkì ṣe rally la máa fi gba Yorùbá nation. A lè fi rally, a lè fi tú gbogbo Nàìjíríà within 1 hour. Within 1 hour, mo kí àwa Florence Kẹ́hìndé, mo kí Kentos, mo kí Prince Ifádayọ̀ lẹ́ẹ̀kan sí. Ifá máa dayọ̀ ni, èmi náà Ifáyọmí ni mò ń jẹ́. Mo rí àwa Ifá gbé mi lékè. Mo kí gbogbo lẹ́ẹ̀kan sí. So dáàdi wa gbogbo náà la máa lead ẹ̀. Kò wá líwá jẹ́ gbogbo bàbá tẹ́tí wa in the 70s, ẹ̀yin ò lè ṣe kankan lọ títì. So èèyàn máa fún wa ní àwọn ọ̀rọ̀ tó máa jẹ́ ọ̀rọ̀ ìṣítí. Kóìkì ẹ má sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ tó sọ yẹn ti pọ̀ jù. Àwọn ọ̀rọ̀ yẹn ẹ rí pé mi náà ti turn down díẹ̀ láti after some years because ọ̀rọ̀ kódà gbà tí mo rí ikú bàbá yèyé tán délẹ̀ ta sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ pé recording tó kọ́ àwọn ọ̀kan sílẹ̀ mo rí pé yes àwọn àgbàlagbà náà ní point but ní tí bàbá yẹn sọ kò ń ṣe fún public consumption. It was a privilege. Olóyè mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Wọ́n ní ó ti mú mi wọnú kinní kan mo ní bẹ́ẹ̀ ni ní tó bá wọn ni kó mú mi wọ̀. But Olóyè literally gave me the opportunity láti mú lọ́lé for 6 months. Tàbá dé àwọn bòmí báyìí wá kọ́kọ́ fẹ́ ní kí n lọ jókòó síta. Olóyè á ní kó lọ jókòó. Ṣé ẹ̀mẹ́ tó dúró yẹn ni? Wọ́n náà wọ́n coordinator nìyẹn Kóìkì ń tán Kóìkì lójú àwọn bàbá yẹn ṣe Kóìkì nìyẹn ọmọ mi ó yẹ èmi náà wá dọ̀bálẹ̀ wá ṣàdúrà wá ṣe gbogbo ẹ̀ àwa jọ jókòó sínú pàdé yẹn ìyẹn lọ́sẹ̀ fi pa àwa méjèèjì ọ̀kan nìyẹn Kóìkì tó wá bẹ́ẹ̀ nínú ilé Ìgbòho ní July 1st yẹn wá pa ẹni ẹlòmíràn ní fẹ́ sọ délẹ̀ bí a máa fẹ́ díẹ̀ bó ṣe máa rí náà nìyẹn but Ọlọ́run ṣe bẹ́ẹ̀ torí pé àsìkò tí tó. Triple D sọ pé Yèyé Dára warned them about what is coming but they say they are abusing the king. Kódà wọ́n tún gbé gbogbo jáde fún ìyá yẹn. Ahmed Mustapha Kamil Atatürk died at 57 years old. Kò sí gbogbo bìkan ní Turkiya tó ń pè ní Turkey lẹ́nìí tí ẹ̀ ní rí àwòrán ẹ̀ nílùú wọn. Ìyẹn Mustapha Kamil Atatürk. So ẹ yẹ ká gba kọ́ọ̀bù méjì mẹ́ta àti ṣe 1 hour 44 minutes. Ẹ jẹ́ àgbà kọ́ọ̀bù méjì mẹ́ta. Ẹ tẹ́ bá mọ studio number ẹ pè wọlé
briefly ká sọ̀rọ̀ nípa kí ni solution ọ̀rọ̀ tí Wálé gbé mi lánàá nìyẹn olórí ẹbí mi olórí ẹbí gbogbo wa ó ní gbogbo ọ̀rọ̀ tí wo tá à ń sọ yìí àjọ wo Máyégún àwọn this àwọn that ó ní kí ni the final solution mo kíyà mi Fọláṣadé Àríkíadé Mike Masaka orúkọ yẹn ni ẹ kú iṣẹ́ takuntakun my brother Mr. Smith ni I hope God opened Tinubu's eyes to understand Nigeria will never work. No, Tinubu knows everything. Ṣẹ́rí Tinubu bá MKO ṣe. Àwọn kan dẹ̀ mọ̀ pé wọ́n á ṣàwọn ọmọ ẹ̀ tí wọ́n fẹ́ mọ̀ tí yàn wà lórí live show. Anyway, I sense ní nígbà tí mo ti cancel ẹ̀. Àwọn ọmọ mi ni. Ó fẹ́ pass message ni. Tinubu mọ̀ pé Nigeria is not working. Kí ló dé tẹ̀mí jẹ́ sọ pé mo trusted? It's because pedigree pẹ̀lú àwọn tí wọ́n jọ ṣe ní UK tí mo tọ́ sọ fún táwa pẹ̀lú àwọn kọ̀ọ̀kan bí tí mo gbọ́ èyí tí mo gbọ́ lójú ń bẹ̀ kò dẹ́n ṣe pé mo gbọ́ ikú bàbá yìí yóò lè parọ́ náà ṣèbí Tinubu lọ bá wọn nígbà tó ń ṣe campaign ọmọ ẹ̀ sáré já fóònù kúrò tó bá tún pè padà gé máa gbà sí fún ni because nígbà tí mo ti kọ́ tẹ̀yẹ kó mọ̀ pé mo ti wà live ẹ pè sórí studio number wa ṣé kọ́ pè ní direct call ọ̀dàmà láti yọ kúrò lórí airplane mode ẹ jẹ́ fún yín láàyè ẹ jẹ́ fi gbogbo ọ̀rọ̀ constitution yẹn sílẹ̀ ṣẹ́rí gbogbo àwọn yẹn akọ̀ǹpilẹ̀ àwọn yẹn kó jẹ́ ọ̀rọ̀ ìṣítí but kí lẹ́yìn náà fi bá wa sọ ẹni tó ní concern pé Koiki kí ló dé tẹ̀ ṣe fẹ́ fún Tinubu láàyè ok a ti fún láàyè náà ṣe bó ti wà níbẹ̀ nísìn àyẹ̀wò ní kí tún fún ṣé kí n máa jáde nísìn kí n máa polongo Tinubu fún yín ni no Tinubu is already there right now mo kí bàbá wa fire ẹ jẹ́ ń wo orúkọ yẹn dáadáa because àwọn orúkọ Yorùbá gbà mí Fayan Dennis ẹ ṣé gan ni sà salamu alaikum fáwọn tó jẹ́ àwọn àgbà ìyá mi Fọláṣadé Àríkíadé ni this is what Dr. Chief Sunday Igboho have been saying since this struggle started but they wouldn't listen ó ti dójú ẹ̀ báyìí so kí la máa ṣe sí ẹ pè wọlé ẹ bá fi gbogbo nọ́mbà yẹn Martins ẹ jù sí gbogbo ibi tá a ti ń stream pátápátá káwọn èèyàn wá lè ní nọ́mbà Mr. Jimoh Razak ni just as they plan to take over the village gradually and they enter the town àwọn kan náà fẹ́ gba Àbújá mo ní kó gbà náà kí là ń bẹ̀rù fún pé kó gba Àbújá wọ́n yẹ kó gba Àbújá náà ẹ jẹ́ kó gba Àbújá lọ́wọ́ Tinubu kí Tinubu lè ṣe kí ni kó lè dá gbogbo ẹ̀rú because tó bá make any move I just hope pé Tinubu máa need that strength and capacity tó bá rí any signal pé military fẹ́ gbàjọba kó ṣí gbogbo wa sílẹ̀ kí gbogbo wa kájọ forí gbára wa bẹ́ẹ̀ ni ìyẹn la ṣe sọ pé lè náà ti gba country ẹ̀yin onítìrí tí dẹ̀ lè defend ìlú yẹn Tinubu ló sì jẹ́ Federal Government of Nigeria President kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá President ní Yorùbá President Nigerian President ní Tinubu so ẹ pè wọlé ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín fáǹfààní ẹ̀yin tí ẹ fẹ́ pè nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí +44 òun ni UK code 7404 405917 òun ni nọ́mbà tí a lè fi bára wa sọ̀rọ̀ ká jẹ́ kí agbóhùn ẹ̀yin náà kó má dàbí pé Koiki wọ́n nìkan ló ń sọ̀rọ̀ ó fún wa láyè ká sọ̀rọ̀ especially week here has been a very busy week so we haven't taken calls for some time now mo kí bàbá mi Joseph àánú wọn ni my mentor mo kí ẹ̀yin tẹ́ wà ní Benin Republic mo kí ẹ̀yin tẹ́ wà ní Côte d'Ivoire ibikíbi tó lúkálùkù wa bá wà ọba Elédùmarè kó jọ kó ṣàánú ilẹ̀ Yorùbá ìyà tó ń jẹ wáyé ó ti kọjá bẹ́ẹ̀ is a very very terrible one we pray that Yoruba land will not be taken away from us àwọn tó fẹ́ gbalẹ̀ Yorùbá pọ̀ o àwọn ọmọ Ìgbò fẹ́ gbalẹ̀ Yorùbá I agree àwọn ọmọ Haúsá fẹ́ gbà àwọn Fúlàní fẹ́ gbà mo kí brother mi Ìmọ́lẹ̀ Yorùbá one òkúṣẹ́ takuntakun àwọn akíkanjú ọmọ Yorùbá mo kí gbogbo àwa tí à ń ìpalẹ̀mọ́ dé bá wa láyọ̀ àtàláfíà àwa tá a lè lọ ẹ má wọrí gbogbo ẹ̀ pátá ní Koikimedia Yorùbá Nation Media Yorùbá World Media Home Based Media gbogbo àná lẹ máa rí gbogbo ok ọtútù blọọkì wa ò jẹ́ ká post nǹkankan lórí Facebook àgbákò platform anyway ìgbà díẹ̀ náà ló kù so a lè rely lórí Facebook mọ́ so tá a bá wá rí kọ̀ọ̀kan a jẹ́ pé
in 15 minutes, I will end this program. But I think a call is coming in already because call will determine I'm move on, about move on. So I just call us ID Noble. Ẹ̀gbọ́n mi dáadáa. Ẹ̀gbọ́n sókè. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́ à ń bú ọba lórí platform yìí. Mo bẹ̀ gbogbo wa tẹ́ bá ti ń pè àwọn ń bú ọba lórí platform yìí o. So ẹ̀gbọ́n sókè ID Noble mo ń gbọ́ yín sà. Hello sir. À ń gbọ́ yín ẹ̀gbọ́n sókè. Oh. Kọjọ́ mẹ́ta family nǹkan sà. Àlàáfíà lọ́wọ́ àwọn náà lọ́wọ́ àlẹ́gbẹ̀ẹ́ mi tájọ́ ń ṣe rọ̀kírọ́kí inú ilé báyìí. Ẹ̀gbọ́n sókè sà. Okay. So nǹkan tí mo ní kí n fi dákun ni pé nípa títí olóyè lọ́dọ̀ tèmi o. Ẹ má jẹ́ kí olóyè kan má dá sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ok, ọ̀dà. Mo fẹ́ gbọ́ pọ̀rọ̀ olóyè ńlọ́lé yẹn, ìyẹn mo fẹ́ ká mẹ́nu bà yẹn bọ̀ lórí pé tó ń lọ yẹn, tó olóyè bá fi dá sí, tó má dá sí. Ok, ọ̀yẹ̀gbọ́n sókè mọ́ gbọ́rọ̀ nínú. Kọ́ má dá sí. Sẹ́rí ọmọ Yorùbá tí nǹkan ò bá máa já wa lójú ká máa rí pé àsọtẹ́lẹ̀ tí wọ́n ń sọ ó ń ṣẹlẹ̀ lójú wa báyìí pààrí ní máa kọ́gbọ́n. Èyí tí ò bá yìí sì máa ṣẹlẹ̀ ọmọ Yorùbá ò tí mọ̀ pé nǹkan tẹ́lẹ̀ yìí sọ gbogbo tán ni. Kálẹ̀ tí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mo wo prógráàmù kan téèyàn kan sọ tó ní pé pé ní tẹ́lẹ̀ o ẹnìyẹn máa kú wọ́n kò fẹ́ tó bá pa ẹni tó ń sòdodo òun la máa rántí pé ní báyìí ti sọ báyìí o ẹni báyìí ti ṣe báyìí o ìkápá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo nǹkan tó lóye sọ tó ń jà fún lójú ayé ẹ̀ tó dẹ̀ wà láyé tó wà láàyè tó ń ṣẹlẹ̀ ó dẹ̀ gbọ́ program yẹn iná dẹ̀ ronú lé lórí pé Olúwa ń o lórí ọmọ Yorùbá ẹnìyẹn máa lọ tán wọ́n máa tó máa mọ̀ pé nǹkan tẹ́ni báyìí máa sọ wà ló máa ń ṣẹlẹ̀ yìí tó káwa máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run olóye ìwà láyé pé nǹkan tó jà fún àwọn ọba yẹn òun nìkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ so tí gbogbo Yorùbá tó bá ṣe tán láti dìde tá a bá ṣe tán láti dìde fún ara wa everybody dẹ̀ máa mọ̀ pé yes is the right time ká ṣe kan tó tọ́ àti tó yẹ fún lórí ìyẹn nìyẹn tó fi olóyè tó jẹ́ kí àwọn fúnra ara wọn kán pé olóyè tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé wọ́n rẹ́dì but tó o bá dẹ̀ rẹ́dì at the same time Ọlọ́run yabọ̀ kò sọ̀rọ̀ yẹn kọ́ o ọ̀run yabọ̀ kò sọ̀rọ̀ kọ́ o gbogbo wa ní o tí wọ́n ti mú àwọn wọ́n ti ń wọlé wọ́n ti ń pa ọ̀pá tó pọ̀ bá láti jẹ́ sẹ́ńtì so díẹ̀díẹ̀ ni díẹ̀díẹ̀ ni so bí wọ́n bó tọ́ ni ojú everybody ló máa ṣe orí kàtẹ́mi fẹ́ sọ nìyẹn ojú everybody ló máa ṣe ìbí wọ́n ní afẹ́kọ̀ọ́kọ́ wa ni afẹ́wà ṣe kan nǹkan tó jẹ́ everybody bá rí ká tó gba òmìnira lẹ́nu àánú máa mọ̀ pé yes ó ti dójú ẹ̀ ṣé àwọn olóṣèlú wa ǹjẹ́ wọ́n ń gbọ́ nǹkan tá à ń sọ láti ọdún mẹ́rin tí àwọn kan ní wọ́n gbọ́ nǹkan tá à ń sọ mo kàn fẹ́ mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ fi sọ lórí ẹ̀kẹ́ tó máa lọ. ọ̀gọ̀ ìka ni wọ́n. wọ́n gbọ́ ọ̀gọ̀ ìka ni wọ́n ní. wọ́n ń gbọ́ ọ̀bọ̀ ìka ni wọ́n. ìka ni wọ́n gbọ́ onígbàwọ̀ ní lórí lókè sí ìgbà tí wọ́n pa ókè sí gbẹ́gbà tí wọ́n ókè sí àárọ̀ wọ́n kidnap àwọn ọmọ skul. ìrọ̀lẹ́ wọ́n pa àwọn ọba. Sínétọ̀ tó wá láti constituency yẹn ó bọ́ síta ó wá sunkún ó sunkún rọ́ ṣé wọn ò gbọ́ pé wọ́n kidnap àwọn ọmọ àti tíjà kan tí wọn ò gbọ́ yẹn so tó bá ti pa àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ẹ̀mí ó máa wọ̀ wọ́n lára so àwa tá à jẹ́ nìyẹn òun nìkan ni kó máa pa kó máa kidnap kó wá dá kó nítumọ̀ ìkànnì wọn ni. So Àbújá yẹn tán wà yẹn náà fẹ́ dòkó síbẹ̀ ikú yẹn náà ń bọ̀ wá físíìtì wọn. nígbà tẹ́ ti dárúkọ Àbújá tẹ́ bá drop a máa gbọ́ nǹkan tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second tá sífìlà fún ìtọ́sọ lórí Àbújá yẹn but ẹ ṣé gan ni bàbá wa ID Noble 30 seconds ló kù fún yín because ẹ ti sọ̀rọ̀ 5 minutes ká tó lè fáwọn ẹlòmíràn láàyè láti pè wọlé. bẹ́ẹ̀ni sà. fún àwọn ọba yẹn ṣé kò yẹ kí Ọọ̀ni of Ifẹ̀ kọ́ ti ṣe méjì tó ti pé gbogbo àwọn ọbẹ̀ ọkọ̀ tó lọ bẹ̀. Kó lọ bá wọn sọ pé àfi ìfẹ́ǹsì ni o nǹkan báyìí la máa ṣe nǹkan báyìí
Ọjọ́ fífẹ́ kò make any step. Bí a lè má ní evidence yẹn ẹ má ká sọ gbogbo yẹn délẹ̀ bàbá wa lè máa ṣe meeting yẹn lẹ́yìn so ní evidence yẹn so ẹ kákọ̀ sọ pé ká encourage wọn oyè yín nísìn torí pé kákọ̀ encourage wọn ni kò jẹ́ pé mo dispute nǹkan tẹ̀ ń sọ but let's just say wọ́n ń ṣe but mọ̀ because kò ṣe gbogbo nǹkan náà la máa mọ̀ o after bá ń parọ́ fúnra wa kódà wa gan tí a gbé ta need intelligent kò ń ṣe gbogbo ẹ̀ náà la máa mọ̀ so ọ̀dà ok ẹja fún àwọn ẹlòmíì láyé ẹṣẹ gan ni ẹ̀gbọ́n mi id noble ẹjẹ sáré kí àwọn tó wọlé tí mo tètè kíyín ádàbí pé mo fojú pa yín rẹ́ ẹ̀yin ìyá dáadáa ẹ̀yin alálùbáríkà ṣe ti dáná fáwọn dádì lẹni wọ́n ní Koiki àwọn sì ń gbádùn ẹbẹ nígbà ìgbà ọtí tostina àwọn ti Moscow nìyẹn lọ́hùn àwọn ti Putin nìyẹn wọ́n ti bà gbogbo nǹkan jẹ́ ẹjẹ ń kí bàbá mi Akeem Ayọ̀délé Prince idco mo kí yín ìbàbá wa Olúyọmí tó sìn mo kí yín sà mo rántí brother mi kan tájọ wà ní Adéníjàdélé tó sìn ló ń jẹ́ mo kí ẹ̀yin tí ẹ wò wá mo kí bàbá wa Mojí Ezekiel ó ní your topic this afternoon is very important. Hello. You are a wonderful man, thank you so much. Ẹgbọ́n sókè alàgbà ẹgbọ́n sókè ẹ ti wọlé ẹgbọ́n sókè. Hello. ẹ ń wọlé ẹ ti wọlé sẹ ẹgbọ́n sókè. Hello. ẹ máa sọ̀rọ̀ lọ sẹ ẹgbọ́n sókè. Hello. Kábíyèsí lódùmarè. Ẹ gbóhùn sókè sẹ́. Hello brother mi ẹ káàsán. Ẹ káàsán gbọ́ yín. Okay. So Nigeria is at war. Ẹ ń gbọ́ ẹni kí ni sá. Nigeria is at war already. Nigeria is at war already. Ẹni ṣùgbọ́n rẹ̀ ń ṣe mọ̀. The handwriting is written all over the world. A kàn ń try ṣe ọkọ̀ ti deceive ara wa ni. Èmi ọmọ ni mo ṣe ń bèèrè má bínú ẹ̀wọ̀n kí mi ò sí nílé. Ẹni Nàìjíríà ilé dẹ̀ lẹ́yìn wà bí ẹni Nigeria is at war. Is at war. Àbí torí pé wọ́n ṣọ lógun lẹ́sẹ̀ sọ ṣé kí n change aṣọ yìí. No, not at all. It's at war already. Ẹ fún wa ní evidence ẹ̀. Okay, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀ láti àwọn the Fulani ones tó kàn attack ní tó pa ọba nígbà tí wọ́n ti ń pa ọba aládé tó ń drag ọba aládé nílẹ̀ ilẹ̀ tó pa ọba tó gbó lórí lọ. Ẹ má bínú mọ́ kọ́ máa try láti play devil advocate àjọ ń fi ọ̀rọ̀ wéra wọn ni ṣé a rí evidence pé wọ́n pa ọba ṣá ẹ má bínú mọ́ mo ṣe ń béèrè ni fẹ́lómi tó mọ̀ ṣé a ní evidence pé wọ́n pa ọba. The commissioner of that state confirm ẹ̀ tí senator lórí ẹ̀ náà dẹ̀ tó. ẹjẹ́ àpàtàn fún bàbá yìí ẹjẹ́ àpàtàn gbogbo ìtẹ́mi tí ń sọ yẹn tẹ́lẹ̀ irọ́ ni mò ń pa so èyí tí wọ́n ti tọ́ pé commissioner of the state sọ̀rọ̀ lé lórí àti house of rep. Bẹ́ẹ̀ni. Ó yá ẹgbọ́n sókè mo fún iláyè mo ní interrupt yín mọ́ mo gbádùn yín. So the country is at war already and this is what olóyè ti sọ fún wa tipẹ́tipẹ́ jẹ́ pé àwọn èèyàn wa wọn kọ́ bí ara ṣe pé the Yorùbá political elite jẹ́ pé wọ́n wà selfish wọ́n wà greedy but that thing one thing tí mo máa ń sọ fáwọn èèyàn tí máa ń ní ọ̀pọ̀ láti sọ fún ni pé nǹkan tó ń sá fún yẹn ló máa padà pa everybody. Ikú tó ṣẹlẹ̀ yẹn mo máa padà pa yín mo máa padà wọlé máa pa wọlé ẹ̀kọ́ fún mi. àfẹ́ kíyàn kọ́kọ́ kú ẹjọ́ torí Ọlọ́run àfẹ́ kíyàn kọ́kọ́. No because if they are not selfish if they are not coward. Káàtì sọ fún wọn pé kí n bí yìí ṣẹlẹ̀ but wọ́n deny pé kò ṣẹlẹ̀. Bí àwọ̀ confam bí àwọ̀ nírọ́ là ń pa àwọ̀ confam ni ẹ má sọ pé àwọ̀ confam ni. Ìwẹ́ èmi á sọ fún yín pé wọ́n confirm ìjọba ìmọ̀ wà selfish ni wọ́n dẹ̀ wà greedy. They don't care about the masses they don't care about the Yorubas the majority the citizen wọn kí ẹ̀ ń pa wa. So kàmú yẹn lọ so èyí tó tún sọ pé is at war rẹ díìbù gan di Ukraine gan tó wà ní at war gan èèyàn tó mú Nàìjíríà kò mú ní Ukraine tó mú nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Mo lè agree pẹ̀lú yẹn torí pé máa ń gbọ́ foreign news mo lè agree pẹ̀lú yẹn yes wọ́n níná gan ní Ukraine íńtánẹ́ẹ̀tì gan ṣiṣẹ́ ebi òde pa wọ́n kódà àwọn European countries ṣe fún wọn ní $50 billion pé wọ́n máa nídìí owó tó pọ̀ láti fi jà báwa ṣe ń sọ pé a nídìí owó báyìí táwọn èèyàn dáwó ló máa ń yà mí lẹ́nu mò ń gbádùn àwọn pọ́ìntì because ẹ̀ ń mú àwọn pọ́ìntì wá tó ń múnú mi dùn. Bẹ́ẹ̀ni ẹ jẹ́ fún statistics Gaza as at last week tí Aljazeera tó ṣe statistics lórí wọn inflation rate wọn is about 4.5 to 4.6 tó ń jagun lọ́wọ́ tó ń gbébọn tó ń para wọn o àwa tá a sọ pé àfẹ́ gbébọn the inflation rate
is 28 going to 29. Almost 30. Ẹni sùúrù bàbá wa ṣé graduate ní because bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ fẹ́ lè di àbí journalist tó fẹ́ ju tèmi gan lọ because ẹ ń sọ̀rọ̀ inflation ẹ ń sọ̀rọ̀ ẹni ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ ní Palestine tó over 30,000 ti kú inflation wọn is 4 point something but in Nigeria tá a sì nínú ogun ó wà ní 28. Ṣé yunifásitì lẹ ti ka gbogbo eléyìí àbẹ́ẹ̀kọ̀ máa ń ka lórí TV. No, nǹkan tí ó wà ní everywhere now. A máa náwọn èèyàn níná mọ́mísí mi gan ní pé intelligent caller ní caller yìí. Ilẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú inflation báyìí gbogbo nǹkan báyìí lóye káàmì máa sọ ó dẹ̀ ẹgbọ́n sókè máa kí n tún interrupt yín mọ́ à ń gbádùn bẹ̀ ẹgbọ́n sókè mo ń gbádùn yín. So if there is war kò tá à ń kúrò tó ra wa yìí tá a sọ pé àfẹ́ gbẹ̀gbọ́n but inflation rate wa ti wọ tó close to 30. ẹ jẹ́ fún ní statistic kan ó ní nǹkan kan tí mo fẹ́ get personally to fẹ́ get as a early this year this January 2024 let me say about on the 15th on the 15th to 18. Okay. That thing worth almost 280,000 naira. Okay. As at on the 31st of this January 2024 ṣe believe pé that thing is wọ́n pè fún mi ní 380 to 400,000. In same month. Ẹ bá wa tún bẹ̀rẹ̀ sọ dáadáa torí pé etí ọ̀nà pé kọ́tìmù wà létí mi mo gbọ́ bẹ̀rẹ̀ dáadáa ẹni nǹkan tẹ pé rà tó jẹ́ 200 and something thousand nínú oṣù yìí ìgbà tẹ tí wàá lọ ná padà wọ́n wá ń sọ fún yín pé ó ti lọ sí 300 and something thousand ṣé ogun ti wọlé ni. Àní tó ń ja Nàìjíríà gbọ́ ojú ogun lọ́tà kan dì sí ara wa ní sẹ́yìn ó kúkú bẹ́tà ká kú gbẹ̀bùn lẹ́ẹ̀kan ká mọ̀ pé a ti gbẹ̀bùn physically. Ẹ máa ká gbẹ̀bùn. But people are deceiving themselves. No, in fact yẹn ti rí èmi ti sọ pé nǹkan kan tó máa ṣẹlẹ̀ ní ó dìgbà tí bóyá tí ẹgbẹ́ bá ṣubú lójú tí wọ́n pè kí ló pa ilé ibi ló pa kú my brother there is famine on the land. Okay. People are suffering. There is hunger in the land. Èèyàn wà nínú. As of today, a bag of rice is 65 to 67,000 naira. Kò tí dandan ní ká jẹ ráìsì ẹja jẹ nǹkan míì. Okay, yes, to shock yín, the gari táwọn èèyàn tún jẹ ike ọ̀dà gari is now 2,000 to 2,003. Ìyẹn gàrí tiwantiwa. Láti 1.5. Bẹ́ẹ̀ ni. Ẹ wá mọ̀ pé ẹ ní sùúrù síbẹ̀ mo wà nínú gúrùpù kan tí bàbá kan ju vn kan wọnú bẹ̀ wọ́n ní iṣu àti cassava táwọn gbìn wọ́n dẹ̀ wọnú oko yẹn wọ́n dẹ̀ jẹ gbogbo ẹ̀ wọ́n ní about 300 tubers of yams. Àwa ní ibi òní pa àwọn èèyàn wa àwọn èèyàn ń rójú ṣe famine even in the distress of what is known as Nigeria. Àwọn kan dẹ̀ ń wọnú bẹ̀ wọ́n á dẹ̀ wuṣu jáde wọ́n á dẹ̀ bẹ́ fáwọn màálù wọn ẹ̀rẹ̀ ní ká dákẹ́ ẹgbọ́n sókè lẹ́ẹ̀kan sí bàbá wa ká tó tún fún ẹlòmíì láàyè. Ẹgbọ́n kọ́tọ́ wa they say they are born to rule they are the owner of the country. That is kọ́tọ́ sọ fún yín nìyẹn. Incident kan ṣẹlẹ̀ nísàdì ibi tí ó ṣẹlẹ̀ nísàdì ẹgbẹ́ lèmi kò jìnnà síbi tí mo ń gbé so wọ́n da ẹran wá síbẹ̀ so ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń complain wọ́n report pé wáyé ṣe máa da ẹran wọ́ bẹ́ẹ̀. Ẹni ẹ ṣáà ó wá sọ fẹ́ni tó níbẹ̀ ẹni ẹ wá confront Fúlàní ẹ Fúlàní wà pé kó wá ṣe kó mọ̀ kó lọ sọ pé ṣé kò mọ̀ pé Fúlàní ló wù kó dẹ̀ máa jẹ́ kó ní you just have to come back pé kó dákẹ́ kó má sọ̀rọ̀ ìgbà tí mo gbọ́ bẹ̀rẹ̀ tí mo gbọ́ ọdún bẹ̀rẹ̀ tí mo gbọ́ what kind of nonsense tó máa sọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí èèyàn pé what do you mean so they believe that they are the owner of the land nothing will happen to them. Okay, final note because ẹ ti ṣe 7 minutes already. Kí ni solution sí gbogbo ọ̀rọ̀ yìí? Ṣé ká tún lọ dìbò ní 2027? Ká jẹ́ kí Bọ́lá Tinubu wọlé kó parí tenure ọdún 8 àbí kí ni ẹ̀yin rò lọ́kàn yín lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ kí mi náà play devil advocate fún kí lẹ́yìn iṣẹ́ òkú 2027 máa wáyé. Bàbá yìí tún fẹ́ ti ọ̀rọ̀ sí mi lẹ́nu Ọlọ́run jẹ́ kó wáyé lèmi sọ gbogbo tó máa jẹ́ kí Nàìjíríà kó dàrú àdúrà tèmi ni pé káwọn Biafra gbógun ti Bọ́lá Tinubu bẹ́ẹ̀ ni mo sọ kọ́ gbógun ti ní kíákíá kí gbogbo ẹ̀ lè fọ́ ní kíákíá ṣẹ́ náà fẹ́ lọ nígbà tí Biafra bá bẹ̀rẹ̀ wàhálà gbogbo àlọ́ máa jẹ breakfast. Mo gbọ́ yín. Biafra kọ ṣe ti the north are now facing in. Irọ́ ni o ṣé pé àwọn náà ti ń gbóhùn sókè.
wọ́n ti gbóhùn sókè because of kò favour wọn mọ́ ìgbà tó ti pé kò favour wọn dára. abẹ́ tó ti ní kọ́ yọ Tinubu tó ń threaten ẹ̀ lọ́tún lọ́sì. Okay. Ẹ ṣé gan ni bàbá wa ẹ jẹ́ àtúnfẹ́ lómi láàyè bàbá yìí ẹ mọ̀ pé bàbá tó ní ọpọlọ gidi ni ẹ wá sọ pé àwọn èèyàn wà Nàìjíríà wọ̀ lọ́pọlọ ó lọ́pọlọ ju wa lọ ẹni tó pè lọ́pọlọ ju jìlẹ̀ lọ torí ó sọ̀rọ̀ inflation ó sọ̀rọ̀ this ó sọ̀rọ̀ that ẹ wá ní pé kò lọ́pọlọ ó lọ́pọlọ ju jìlẹ̀ lọ gbóhùn sókè bàbá wa ẹ gbóhùn sókè. mo kí bàbá mi Alabi Samuel ẹ ṣé gan ni mo kí gbogbo yín leaders wa nílẹ̀ Yorùbá tẹ̀ ń ṣiṣẹ́ takuntakun ẹ gbóhùn sókè mo gbádùn yín sà. mo wà pẹ̀lú yín sà. kí ló ń ṣe sáfìsì yìí nà. kò ń ṣe sáfìsì ẹ jẹ́ yọ kúrò ní spíkà spíkà yẹn máa ń jẹ́ kó jáde dáadáa ó yẹ gbóhùn sókè ká manage without speaker. Hello. ẹ mà ká ẹ kú iṣẹ́ mi sáré mi Koiki. àjọ ń ṣe náà ni. kò ní sún yín kò ní rẹ̀ lágbá Ọlọ́run má yẹ̀m. láṣẹ Èdùmàrè. mi ò ní wáyé tì lójijì. àṣẹ o inshallah. àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ sọ ni pé gbogbo ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ yìí báyìí mi ì fẹ́ kí olóyè bàbá olóyè Sunday Igboho dá sí o. ṣé pẹ̀lú náà fẹ́ yẹ kó dá sí. mi ì fẹ́ kó dá sí rárá. gbogbo àṣẹ ibi tá a fẹ́ kọ́ kí ọ̀rọ̀ yẹn kó forí sọ. ibẹ̀ ló ti ń forí sọ báyìí. kólóyè má dá sí. ẹ̀yin Fúlàní agbénipa ẹ máa wọlé ti àwọn ọba yẹn ẹ máa wọlé ti wọn lẹ́yìn ìgbà tí bá ṣe ti wọn tán. bẹ́ẹ̀ ni mísọlá mi Koiki ṣe rí ibi tí wọ́n ti bí Jésù gan wọn ò gbà tiẹ̀. ọ̀rọ̀ olóyè bàbá olóyè Sunday Igboho gbogbo ẹ̀ ló ṣe báyìí tí ì bá ṣe pé bàbá yẹn tọ́lọ́run rán sí ìlú gbọ̀ngàn ni àwọn Fúlàní á ti tẹ̀dó sí ìlú yẹn báyìí wọ́n á ti lé gbogbo wọn dànù wọ́n á ti sọ ìlú yẹn di ìlú Fúlàní. ṣé ń gbọ́. wọ́n ń gbọ́ sà. nǹkan téèyàn gbé dá nígbà míì tí ò bá jọ lójú ó dìgbà tó bá bọ́ sọnù lọ́wọ́ ẹ̀ kó tó mọ yẹn. bẹ́ẹ̀ ni nítorí pé gbogbo ìgbà ni mo máa ń sọ mo máa ń tẹnu mọ́ pé àní ẹni tó ní irú dúkìá tó náwó lọ́wọ́ tó nífọ̀ tó ná ẹ̀kan bí olóyè Sunday Igboho tó jáde pé òun fẹ́ gba ìran tòun tó tún wọnú ti Fúlàní kò sí bàbá ńlá ẹni tó lè ṣerú ẹ̀ ní ìlú tá a wà yìí kò tún nítọ̀hún nítorí pé olówó òkè fẹ́ kú. olówó òkè fẹ́ kú gbà tó bá rántí owó tó wà ní báǹkì dúkìá tó ní ọ̀rọ̀ ní tó tún wá jẹ́ ẹni tó tún wá jẹ́ sítìsì ní ìlú òyìnbó kò sẹ́ni tó lè ṣerú ẹ̀ bàbá ń tọrọ alókù. ṣùgbọ́n torí pé àwọn pípù yìí ìgbà tí wàhálà ò dé bá wọn tí ò dé bá yàwó wọn tí ò dé bá ọmọ wọn ọ̀dájú èèyàn ọ̀dájú ìkà ni wọ́n. ọ̀dájú ìkà. fún ọ̀nà àbáyọ ní ìlú ìjú pé kí Yorùbá nation wáyé kí Yorùbá dá dúró. kò sí ọ̀nà tí bàbá Tinubu lè gbé gbà. kò sí ọ̀nà tó lè gbé gbà kí àwọn agẹ́dì wá lọ́run kó tó darapọ̀ mọ́ báyìí. kò lè rí ìjọba yìí ṣe èpè kọ́. Jagaban la máa ń sọ̀rọ̀ ẹ̀ yìí Jagaban la olórí ọdẹ àbíwá la ń pè Jagaban la máa ń sọ̀rọ̀ ẹ̀ yìí Bọ́lá mẹ́ẹ̀ Tinubu la ń sọ̀rọ̀ ẹ̀. bàbá Ọláyọmí Kóìkì ẹ gbàgbé ẹ tó bá jẹ́ pé ìlú Yorùbá lẹ bá wà kẹ́ẹ̀kan kò nídìí kẹ́ wọ́n ní síìtì o kẹ́ẹ̀kan sọ pé ẹ̀kọ́ fẹ́ sùn láàrin ìṣẹ́jú bíi 15 minutes kẹ́ẹ̀ máa lọ lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà báyìí tẹ́ ẹ bá kiri ọmọ Yorùbá bíi mẹ́wàá tó máa tọrọ owó lọ́wọ́ yìí kẹ́kọ́ mi bastard. ní ọwọ́ ní kíní mo ṣẹ̀ṣẹ̀ lọ sọ́jà mo ṣe ẹ̀dẹ́ sí wọ́n ta ike gààrí ní 2003. ṣó ti wọ́n ẹ má bínú ẹ̀ káwọ̀ sí ilé ṣó wọ́n nìyẹn àbó ship mo kí ara bọ́lú wa ti fẹ́. ike 500 naira àtẹ́lẹ̀ mi sọ ọlọ́run ní òkè 500 naira látọ̀ ní 500 naira. ó ti di 950 ó di 1000 ó di 2000 ó di 1500 látọ̀rí 1500 ó sì ló gbé da lọ sí 2003. ó ti di by 3 nìyẹn by 4. bẹ́ẹ̀ ni mo sọ ráìsì ń ṣe ẹ̀mọ́ ètò ìta ráìsì. àní ká má máa dárúkọ ráìsì àní láti jẹ ráìsì gàrí yẹn ni ká dúró lé lórí olówó ló ń jẹ ráìsì. gàrí àti ráìsì náà ń jẹ mẹ̀kúnnù ni.
Gbogbo mẹ̀kúnnù gbọ́dọ̀ jẹ ráìsì mọ́ nísìnyí. Ẹ má kí mẹ̀kúnnù jẹ ráìsì. Tó bá ń ṣe patí níjẹ̀bú Òde ká lọ síbẹ̀ ká lọ máa kó plastic bag ká lọ fi da ráìsì lórí tébù. Ìyẹn la fi máa ṣe. Torí èmi rí yẹn sójú ni kò ní kọ́ sọ fún mi. Ẹ wá wo báwo èèyàn ṣe ń sunkún bó ṣe ń sunkún rí ìbòrè ẹ wá wo báwo èèyàn ṣe ń tọrọ oúnjẹ báwo èèyàn ṣe ń tọrọ owó. Ṣé gbèsè ayé ká fẹ́ máa lò lọ́ni yẹn? Kí bàbá yìí kó ìfúnpọ̀ kó tó lo ọdún méjì. Wọ́n tètè ṣe kí ni kó mọ bí ìlú ìṣe máa gbé kí yóò bá dá dúró. Nítorí tó bá ń lọ báyìí, èyí tó máa le ju ẹ̀sán ló sì ń bọ̀. Ká máa gbàdúrà àwọn gbàdúrà bẹ́ẹ̀ yẹn kó máa lè jọ ẹ̀ńsàsì bíi ti báwo. Ẹ̀ńsàsì wọ́n mà náà ọmọ Ìgbò ló bá ilẹ̀ Yorùbá jẹ́ pẹ̀lú ẹ̀ńsàsì. Ẹ má jẹ́ túkẹ́ àtúgbé yẹn wá kó má sọ pé àwọn Ìgbò máa bá ilẹ̀ Yorùbá jẹ́ o. Mo ń gbádùn yín. Ọ̀rọ̀ àdúrà pẹ̀lú lè. Ọlọ́run ti fún wa ní gbogbo nǹkan tó yẹ kó fún wa bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Olórí làánì. Àti gọ́fúnà àti mínísítà àti chairman of local government olórí burúkú èèyàn bí. Ẹ má ká sọ yẹn Sanwó-Olú wà ní China nísìn tó fẹ́ mú development wá kódà ó ń sọ pé ó máa gbé airport kan wá sí Lagos ó ń ṣe gbogbo research yẹn lọ́wọ́ wà ní China báyìí yẹn Sanwó-Olú point to finger ó wà ní China. Ìsáàṣọ lórí burúkú olóṣèlú olùkọ́ sí jùlọ gbogbo ọba àwọn ẹ̀yà mi nínú gbogbo gọ́fúnà. Ẹ̀gbọ́n ti bínú tán lẹ́nu ṣé ọ̀ tí san sálárì yín lórí last month ṣá. Lọ́wọ́ bó ṣe yá àwọn ìyá oníyà jẹ́. Mo ń gbádùn yín. Àwọn tó jẹ́ pé oúnjẹ tí wọ́n ń tà ló fi ń bọ́ fáyìí wọn. Ó lọ kílẹ̀tì àwọn kan sì wọ́n pè wọ́n ní MOT. Everybody máa jẹun. Ó ti kílẹ̀tì MOT àtàwọn kan. And everybody máa jẹun lọ́rọ̀ Lagos State. Àgbàgbọ mẹ́rin ìdájí làwọn pípù yẹn ti máa jí. Àwọn ìyá oníyà tó ń ta oúnjẹ rórógbó nínú swíìtì wọ́n lè gbogbo wọn. Ṣé bí wọ́n gbẹ̀dá fojú rí? Wọ́n kó wọn lọ sọ́láwùsá every day. Ẹ má wọrí tó bá máa fi selection wọ́n á tún lọ àwọn ìyá yẹn padà so káwọn ìyá yẹn má bínú lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n á tún lò wọ́n tó bá máa di 2027. Ẹni táyé ẹ̀ bá fẹ́ bàjẹ́ tó bá yẹ pé ìyà ló wáyé ayé ẹ̀ wá jẹ. Ó tún sọ pé ó tún fẹ́ dìbò pọ́pọ́ tún jáde. Wọ́n bá gbé gbòdò Èkìtì nísà àwọn ará Èkìtì máa dìbò bí àbá Èkìtì nìkan ni kò ní dìbò àwọn ará Èkìtì máa dìbò gbogbo ètò ẹ̀ ń sọ yìí ọgbàtà ní ká má dìbò Èkìtì àtọ̀ṣun kódà wọ́n ní pé irọ́ lápá wọ́n ní bàbá kí tó yẹ ẹ̀rọ ni bàbá mi ẹ̀ṣẹ̀ ni ìyàlọ́ wáyé wọn á jẹ àwọn tó dìbò ní kí wọ́n bíbá ìgbọ̀n wọn gbé wọn ṣépè ju àwa tá a dìbò lọ ẹ ṣé mi sọlá mi kọ́ ẹ̀. Kọ́lá yẹn para gan mo wá fi ń béèrè pé ṣé wọ́n ti san sálárì fún wọn nítorí pé bọ́ọ̀ yẹn sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ tó ń bínú gan ni mo kí yàrá Bólúwa ti fẹ́ mo kí bàbá mi Daniel mo kí àwọn bàbá tó dẹ̀ fi pé àwọn ará Amẹ́ríkà ti dìde tí sanwó fún wa kí ló dé sọ́ni kẹ́ máa sanwó lé nìní ẹ sanwó fún wa ká sanwó náà lé ká ṣe dis ká ṣe dáadáa bí báwo ẹgbọ́n sókè alàgbà ẹgbọ́n sókè mò ń gbádùn yín sà. Ẹ ti wà lórí line. Koiki. Bàbá. Hello. Ó ti wọlé already ó connect mọ́ speaker ni ó ti wọlé mò ń gbádùn yín. Ẹ ti wà connected. Hello. Ẹ ti wà connected à ń gbọ́ yín sẹ́ ẹ ti wà connected. Mo ṣe ń bọ́ bẹ́ẹ̀ báwo ni. Àlàáfíà. Ìṣòrí kọ́là ẹ̀ sọ̀rọ̀ tán yẹn. Bẹ́ẹ̀ ni sà. Ṣé ìbò ló wà ṣé. Ilé lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá lọ́wọ́ kódà àwọn Chinese ló ń bá ṣiṣẹ́ bàbá yẹn máa ń para gidi gan. Ok. Màá kọ́kọ́ dá sọ̀rọ̀ tó kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan náà tó sọ pé ta ló fẹ́ jáde sí ìbò báyìí. Nǹkan tó happen ni pé àwọn èèyàn mo rí fídíò clip kan bíi méjì ọbí mẹ́ta ní ìlú Èkó tí àwọn obìnrin àwọn ìyáwó àwọn ìyá èmi náà rí àwọn fídíò yẹn mo rí fídíò tó jẹ́ pé fúnṣọ àwọn ọmọ wọn wọ́n jẹ́ mọ́ ayé àwọn ìyá yẹn. àwọn ìyá Èkó mà lẹ máa rí yẹn àwọn ìyá Èkó mà nìyẹn àwọn ìyá Èkó mà lẹ rí yẹn. Koiki jọ tó mi fẹ́ kó bá mi play devil advocate jọ jẹ́ ká face reality jọba fan àwọn ìyá tó jẹ́ wípé ayé fúnṣọ àwọn ọmọ wọn ń jẹ́ mọ́ ayé àwọn ìyá tí ò ní tìjú. Mo rí fídíò kílìpù yẹn lórí fọ́nrán èèyàn kan lánàá tó jẹ́ pé àwọn ìyá yẹn jáde ṣé a tún lè sọ pé ṣé ó yẹ ká tún lè rí àwọn èèyàn kọ́ ẹ̀ máa jáde pẹ̀lú bí nǹkan ṣe rí àwọn ìyá yẹn tó jẹ́ wípé
gbogbo wọn ló ń sunkún gbà yẹn lẹ́dùjọ́ mẹ́ta ẹ̀ tó ń pariwo tó ń jáde síta ẹbí ń pa wọ́n o ìgbà tí Mr. INEC select president tó wá sí Èkó ń bẹ̀ yẹn tó ń sọ pé ebi máa ń pa ṣèbí àárí gbogbo ẹ̀ lárí lórí social media náà jáde síta that is the reason tó jẹ́ pé nígbà míì láì jẹ́ pé nígbà míì tó jẹ́ pé mo ń gbádùn yín sá o. àwọn ṣé o gbọ́ mi àwọn ará Nàìjíríà gbàgbé ìyà tí ì jẹ wọ́n dáadáa tí ìyẹn bá dójú ẹ̀ wọ́n á jáde síta tí ìyà yẹn tó bá dé tí ìgé ojú ẹ̀ tó bá dójú ẹ̀ wá because ó yẹ ká tó máa rá àwọn nǹkan máa jáde síta ara àtàwọn. ẹ̀gẹ́ nǹkan tí mo tún fẹ́ sọ ni pé sórí nípa ọ̀rọ̀ oúnjẹ tàbí kìíní inflation like the backbone of any economy of a country is agriculture, is farming. Yeah. Backbone. Yeah, or the backbone economy of a country. Okay. Farming, agriculture. Surely, àwọn local people nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní, àgbẹ̀nipa, àwọn Fúlàní herdsmen, wọn jẹ́ kán lọ sí ìkéde orúkọ ẹ̀, wọn jẹ́ kán lọ sí oko mọ́. Ó wà lára ń ta sọ lánàá nígbà tá à ń sọ̀rọ̀ India nígbà tí mò ń ṣe analysis supplementary budget wọn farmers, poor people, women àti kí ni wọ́n tẹ̀ sọ ní program yẹn tá à ń ṣe lọ lánàá nígbà tá à ń wo ntí India in terms of their supplementary budget láti fi support aráàlú so farmer tí kò bá ní extra support látọ̀dọ̀ government bí ìtọ̀dọ̀ tiwa you are not likely to progress mo fẹ́ lọ wo kíní ẹ̀ so màá play video ẹ̀ so a sọ̀rọ̀ nípa the youth ọ̀nà mẹ́rin farmers, poor people, the youth àti àwọn women ẹgbọ́n sókè. So bọ́ọ̀lù bẹ́ẹ̀ yẹn àwọn because àwọn tó ń ṣiṣẹ́ oko nílẹ̀ Yorùbá wọn ò lè lọ mọ́ torí nǹkan tí àwọn Fúlàní agbénipa ń fi wọ́n lórí àrà tí wọ́n fi wọ́n ń dá ìyẹn náà contribute láti jẹ́ kí oúnjẹ kó wọ́n ní ọ̀dọ̀ wa and again àwọn politicians ní àwọn Yorùbá politicians wọ́n ti weaponize poverty strategy ni wọ́n mọ nǹkan tó ń ṣe ṣọ́ra tábẹ̀ yẹn wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe láti fi ebi máa pa àwọn ọmọ Yorùbá ṣòro gẹ́gẹ́ bí nǹkan tó máa ń sọ pé tó bá ní kó dìbò lénìí àwọn tí wọ́n pariwo pé bí pa wọ́n máa jáde sí àkọ́ yìí wọ́n máa jáde gbogbo tó ń sọ yẹn wọ́n máa jáde mo tún rí fọ́nrán kan náà tó jẹ́ pé ṣé gàrí ni wọ́n ń ju gàrí sáwọn kan nínú mọ́tò tó bẹ̀ sí mi mọ̀ bóyá mo rí fọ́nrán yẹn ní prógrámù yẹn kan tí mo wò lánàá náà wọ́n ju gàrí gbogbo gàrí tí wọ́n ń jù sí wọn gbogbo nǹkan tó ń fún wọn àwọn nǹkan tó jẹ́ pé àwọn olóṣèlú wọ́n ti ṣiṣẹ́ sí lórí wọ́n ti iṣẹ́ burúkú ni wọ́n ti ṣe lórí gbogbo àwọn kìnìún tí wọ́n fún wọn ibi gbogbo àwọn nǹkan tó ń kó fáwọn àwọn èèyàn ń bẹ̀ yẹn wọ́n máa ń ṣiṣẹ́ burúkú ni wọ́n á ṣiṣẹ́ aláàfáà sí wọ́n á ṣiṣẹ́ wòlíì sí wọ́n á ní gbogbo ẹ̀ sí wọ́n á gbélé sórí ẹbọ gbogbo ẹ̀ ni wọ́n máa ń ṣe ara nǹkan tó máa ń fún wọn nìyẹn àwọn kan tí wọ́n ń ṣiṣẹ́ lórí nítorí wọ́n á ti ṣiṣẹ́ burúkú lórí ẹ̀ nípa àwọn ọba Kóìkì àánú wọn ò ṣe mí o. àánú ọba even gan àwọn prominent ọba yẹn gan ló yẹ kí àwọn Fúlàní lọ máa gbé àwọn tẹ̀bí nǹkan tí Sunday Igboho tó ń sọ ń gbà mo dúpẹ́ lọ́wọ́ náà pé Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí Sunday Igboho jẹ́ kó ìwà lálàáfíà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ̀mí Sunday Igboho Ọlọ́run ó ìdá ẹ̀mí ẹ̀ sí adẹ̀dúpẹ́ lọ́wọ́ náà pé wọ́n rí pa lọ́jọ́ tó fi wálé ẹ̀ tẹ̀bí nǹkan tó pariwo sí ìgbà yẹn lélẹ̀ tó lọ sí ìgbọ̀ngàn tó ṣe gbogbo ẹ̀ tẹ̀bí lára àwọn ọba àwọn èèyàn àwọn ọmọ Yorùbá ló sọ pé ta ló ránṣẹ́ ta ló sọ pé kí ló máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí pé báwo ṣé òun náà ṣe ó wà ní ìjọba ni tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ Yorùbá ló ń jà fún ṣèbí wọ́n ń pariwo ń gbà yẹn wọ́n ń pariwo pé ó ń pariwo ń gbà yẹn ṣùgbọ́n sọ pé kó múlò wá kó mọ̀ wá mo dúpẹ́ lọ́wọ́ náà pé gbogbo tó ń ṣẹlẹ̀ báyìí ó ṣojú ọ̀pọ̀ ni ó ṣojú Sunday Igboho ó ṣojú ẹ̀ sórí àwọn ọba yẹn wò
Koiki and prominent àtàwọn religious leader àwọn GO ó ì máa kàn wọ́n tí wọ́n sọ ó ì máa àwọn tó jẹ́ ti kìrìtẹ́nì inú wọn àtàwọn tó jẹ́ ti kí lorúkọ ẹ̀ tó jẹ́ ti muslim gbogbo wọn ló máa jẹ breakfast àwọn gan mọ̀kànmọ̀kàn ni ó máa kàn wọ́n àwọn ọba tó ń pààyàn àwọn ló kú ọba ni wọ̀nyẹn náà ló kú ọba àwọn prominent ones. ẹ ṣe gan-an bàbá ẹja tó fẹ́ lómi láyé nǹkan mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn bó ṣe ẹ ṣe gan ni there is no way we can complete it but we just want to have the input of many of our listeners torí pé tó jọ mẹ́ta tí a ti jẹ́ kí ẹ pè wá kí ó má dàbí pé lọ́jọ́ iwájú kọ́ máa ní ṣé bọ̀bọ́ ìkò fáwọn èèyàn láyè ká gbọ́ opinion tiwọn ni what is the solution Àrólé Odùduwà mo kí lẹ́ẹ̀kan sí ìyàwó Bolúwa ti fẹ́ mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ lórí ìjókòó kò ní ju 3 hours náà lọ tá máa ń ṣe so a ti lo literally 2 hours 14 minutes so we have probably just less than an hour or thereabout láti fi ṣe program yìí ẹ jẹ́ ká lọ play eléyìí ẹ jẹ́ ká gbọ́ eléyìí ká gbọ́ gbogbo wa lè ti gbàgbé ẹ má bínú èmi ni mo pa wifi in case ẹ bá ń try láti pè kò ní wọlé èmi ni mo pa wifi ẹ jẹ́ àgbọn nǹkan tarákùnrin yìí sọ. Elements religious Islamic. Bon, fẹ́ connect ẹ mọ́ speaker yẹn padà. The Islamic element in the Yoruba ethnic group to use them to destabilize that mighty people who have built empires like Oyo and other places long before anything. But they are looking for some weak elements. Like Tinubu is a weak element. People think he's powerful, but he's a weak element in the Yoruba war. These are the weak elements they want to use to be able to push the Islamic agenda. People have been telling you that Islamic agenda is a lie. No, it's true. I can tell you that I was born a Muslim. My people have been Muslim since the 7th century. I'm a Madinga. And we have been Muslim. There is nobody in my ethnic group who is Christian. All my people have been Muslim. And I studied Islam in northern Nigeria. And I'm telling you, the agenda is to push that country toward Islamic agenda or destroy it completely. To your question, I will tell you that Nigeria does not have a bright future for now. It doesn't have a bright future for now. The elements that are in the north, and most of them are receiving grants. Some of them, even in university, they are getting grants from this Qatar, and all the extreme Islamic group are giving them money. And they are building, their power is increasing day by day in the political system. Because they are even creating billionaires that eventually tomorrow they want to control Western. We've had that. Now, Ejekagbo Ele Lenkonsi. Moki Wugbo Lenkonsi. What's your name? I'm Huh? What local government? Local government. Where are you from? I'm from Maito. Where am I? Where are you from originally? Kaduna State. From where? Kaduna State. Kaduna State. I'm Ali Monde by name. Okay. Yes, I'm from Kaduna State. Okay. I'm living in Kampala with my brother. With your brother? Yes. And you are coming out under what local government? Lagos Island. Local government. Do you have a family house in Lagos Island? No. Okay. What's your name? Luka David. What? Luka David. Luka? David. Where are you from? From Kaduna State. Kaduna State. What local government are you coming out from? Oshodi. Who gave you the indigenship certificate? What's your name? Zakaria Arab. Where are you from? Kaduna State. Lagos Island. Where did you get the indigenship certificate from? I'm staying with. Gbogbo wa náà la rí àwọn àwòrán yìí, gbogbo wa náà la jọ gbọ́ nígbà tí ó jáde. Torí àsìkò ni, I'm going to just move swiftly as well. Ẹ jà gbọ́ ilé. In this state is under assault. There's an attempt at ethnic cleansing. Okay. In this state, and all the riverine, in all the riverine states of Nigeria. We must resist it. We must stop it. We must stop it. Nikiakia. Every one of us must rise up. The armed forces are not neutral. They are not neutral.
They collude. Wọ́n ti gbà bọ̀dẹ̀. They collude. Wọ́n ti gbà bọ̀dẹ̀. They collude. Wọ́n ti gbà bọ̀dẹ̀. With the armed bandits. Pẹ̀lú àwọn terrorists. They kill people. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ kill Nigerians. Pa ọmọ Nàìjíríà ní Plateau, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Igbo. Àwọn ló ń dáàbò bò wọ́n. Wọ́n ṣe fún wọn, wọ́n shield wọn. If you are depending on tó the bá ń dúró de Nigerian military, wọ́n pa ṣégè sí gbogbo wa lára. You will all die one by one. Ṣé màá pa a ní àfikún àmọ́ gbogbo alágbọ́ nígbà tí ọba mẹ́ta tó ṣe kí ni tó wájà ní kíákíá. Kúnlé Bakers ó ṣe gan ni tóun bá ti wọlé logo ni pé ó máa fún wa ní super chat. A nílé show fídíò eléyìí bọ̀kákọ̀ gbọ́ feelings nígbà tí Fúlàní wọlé kó lọ pa wọ́n ní Plateau State. Ṣé mọ̀ pé gbogbo kinní yẹn Òkè Ọya la ti máa ń rí kò bu alákọ̀ Yorùbá ní nǹkan tó bá tí kànyàn ìyàn nílò sọ pé báyìí ló ṣe rí. Ṣé mọ̀ pé gbogbo nǹkan tá a máa ń gbọ́ níwọ̀n pé ní Plateau State wọ́n pa lẹ́ni 55 people wọ́n ti kidnap wọn ní Katsina. Ẹja gbọ́ abiyamọ tó ti pa tọmọdé ṣe wà lẹ́yìn ẹ̀ tó ń sunkún. Ìgbé abiyamọ ọmọ ló ń sunkún ìyá ti kú wọ́n ti pàyà rẹ̀ sílẹ̀ lẹ̀. Ṣé mọ̀ pé gbogbo ilé ìtẹ́lẹ̀ kò ń jẹ́ nǹkan kan fún wa ọ̀ǹtìgbà tó wà lọ́pọ̀ àwọn ọba nígbà tó pọ̀ ọba tán ó wá dàbí ìgbà tẹ́ pé àṣẹwọ́n realize pé ọmọ ó dà pa máa wake up o. Àwọn kan tó wá wà ní Kánò iṣẹ́ táwọn máa ń ṣe ni pé tó bá ti commit crime tó jẹ́ pé lẹ́wọ̀n ni wọ́n wá tó wá kó aṣọ ọlọ́pàá sí wọn. Ṣé rọ ni mò ń pa ẹ̀jà àjọgbọ́ ilé ìmọ̀ bọ̀. Popularly known as Endaba in Kano State, are here to embrace the amnesty initiative introduced by the Nigeria Police Force in the state. About 3 months ago, the Kano State Police Command invited some identified individuals believed to be behind the escalation of thuggery and other heinous crimes in the state for dialogue. The meeting yielded a positive... Ṣé rí ẹ̀yin tẹ́ pé Koiki ẹ má dialogue ẹ má negotiate. Look, a máa dialogue pẹ̀lú Tinubu. I mean, Kano State Governor dialogue pẹ̀lú àwọn Endeba. Gbogbo wa náà la gbọ́. Bí ẹ̀gbọ́n kan tó sọ lẹ́ẹ̀kan ẹja àtújọ gbọ́ again. Wọ́n ní wọ́n dialogue pẹ̀lú àwọn Endeba. Àwọn tó ń dàlúrú, àwọn àwọ̀ wa dàlúrú. À ń bèrè ẹ̀tọ́ wa. It is now important that President Bola Ahmed Tinubu, the Olódùọdẹ, the Jagaban of Bogor, kó jókòó pẹ̀lú wa. Kájọ gbé yẹ̀wò àwọ̀ ṣe Nàìjíríà mọ́ a fẹ́ máa lọ. Èyí tá bá Nàìjíríà ṣe ti tó àwọn ọmọ Yorùbá kan ní náà ẹ̀yin lẹ máa sọgbà tá a máa kúrò ní Nàìjíríà no problem wo wọ́n ti ń dáná bẹ́ẹ̀ yẹn mo ní sàn tó jẹ́ oúnjẹ ti ń lọ nínú ilé bẹ́ẹ̀ yẹn máa sọ pé dey play 6,000 kilometres ni mo wà inflation náà ti wà ní UK gbogbo nǹkan tí wọ́n lò tọ̀ but àdúpẹ́ fẹ́ Elédùmarè. Endeba ẹ̀gbọ́n sókè. Popularly known as Endeba in Kano State, are here to embrace the amnesty initiative introduced by the Nigeria Police Force in the state. About 3 months ago, the Kano State Police Command invited some identified individuals believed to be behind the escalation of thuggery and other heinous crimes in the state for dialogue. The meeting yielded a positive response as some of the thugs embraced the initiative. Among the 222 repentant thugs, 50 of them drawn from Dala, Fege, Ungogo, Kano Municipal, and Gwale local government area of the state, having completed a 2-month intake training as members of the Nigerian Police Special Constabulary, were decorated. They play. Àti sinwin gbogbo wa àmọ́ tá à ń ṣe. Ẹ wá ń bú èmi pé èmi fẹ́ gbógun wa. Wọ́n kó aṣọ ọlọ́pàá láwọn Endeba lára. Akọ̀ máa yan díẹ̀ nítorí àsìkò. Mo máa open phone line bí àwọn akọ̀gbà kọ́ méjì sí ni bọ̀ èmi mo pa line ẹ lè má ti ráyè wọlé. Ẹ jẹ́ ká tún gbọ́ ilé. Bàbá kí lẹ́yìn sọ níbí báyìí? Ẹ gbóhùn sókè. President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But there are certain critical things he would need to do. The first thing is to say, what's the constitution? If, for instance, me and my wife Lillian don't agree in our marriage of 45 years, then we can't do anything. So the first thing that President Tinubu would need to do
is to ensure that Nigerians all agree to be one country. Okay. You recall that Bola Ige asked those two questions. Do we want to be one? If we want to be one, how? We haven't answered those questions. Which is why I told President Babi of the Senate that it has taken 23 years to solve the problem of the Constitution. 23 years. And I urged him, in conjunction with President Tinubu, to resolve the Nigerian constitutional question now by inviting the owners of Nigeria. The owners of Nigeria, mark you, were those who owned Nigeria before Lugard brought his amalgamation in 1914. Call them in. These are the people who own the country, and ask them questions. What do you want to see of the Constitution? Because without a Constitution, we're going nowhere. And no one will doubt the fact that the delegate lọ sí Tinubu. Tinubu is no longer an ordinary individual anymore. President ni bàbá tẹ kọ lẹ́tà sí àwọn ọlọ́ṣẹ́ máa sọ pé ìgbà báyìí lè wá. So but definitely there will be a dialogue between us. Èyí tẹ̀ ní ẹ̀ fi ṣe dialogue ẹ̀ mọ́ tán pè ní diplomacy. Tí bá tẹ̀ sọ pé ìjà la máa fi parí ẹ̀ a sì máa ṣe diplomacy àdèmá dialogue. Mo kí ẹ brother mi Dizima 123. Giving amnesty to them is a form of collusion. Àwọn endeavour. Ṣáwa náà lè ṣe the same thing ní ìlú Ìbàdàn. Gbogbo àwọn tó ń dàlúrú àwọn tọ́ọ̀gì àwọn tọ́gìrì ká wá kó gbogbo wọn papọ̀. Ká kó gbogbo wọn papọ̀ ká wá ṣe kí ni ká wá fi wọ́n sínú pólísì ti ìlú Ọ̀yọ́ state. In tó ṣẹlẹ̀ ní Kánò nìyẹn. Àwọn kí àwọn follow constitution yìí Sharia làwọn follow. We are almost there. We have just less than 20 minutes. Ká tó parí ètò ti ọ̀sán yìí. Ẹja gbọ́n kan sí bàbá ìsàn tó. Constitution bequeathed by the military in 1999 is unsatisfactory. You can't build anything out of a weak foundation. The economic development policy of President Tinubu, the political development policy of President Tinubu, and everything else he wants to do rests on a very solid foundation. So let him immediately resolve that. How can we spend 23 years looking for a foundation for building a house? Does that make sense to anybody? So that's my number one issue. We need to resolve this issue of, do we want to be one? And mark you, the flip side of the question is that we need... Sherry, àwọn Nigerian tó máa ń sọ òyìnbó ńlá. Gbogbo àwọn òyìnbó yẹn ràn rakatia kankan mọ́. Ìbéèrè kan ni, do we want to be one? Ṣàfẹ́ jẹ́ yọkan. Okay, àwọn kan náà fẹ́ jẹ́ yọkan, àwọn kan náà jẹ́ yọkan. Jẹ́ kí gbogbo wa sórí round table kájọ discuss ẹ̀ náà. Kò ń ṣe pé kẹwàá ní ẹ̀yin tẹ́fẹ́ lọ yẹn ní any weight kankan. Àwa náà lè sọ fẹ́yìn náà pé ní weight. But the ṣé a máa jọ jókòó ṣàfẹ́ jẹ́ yọkan? That is the question. Do we want to be one? It's just a question that needs, an answer. And that answer is either it will be on dialogue, it will be on diplomacy, it will be on mutual agreement. And what I mean by mutual agreement, because you can sign into Makubawa be 1914 amalgamation. Okay, I feel law, the Yoruba nation, representative you are. Government representative, Biafra, Arewa, do we want to be one? Our joko one Nigerians. And those that says that we want to be one, there's nothing wrong in that, but we need to now review by allowing us to take the campaign of whether we will be one or not to be one. But you cannot force everybody and say, no. Whatever you are discussing, it has nothing to do with us. The politicians that are doing that, what they are creating is they are literally creating a problem that would eventually erupt. And when that erupts, it will become a disaster that would have impact on the lives of not just Nigerians in that southwest part of Nigeria. It will have a big impact on the whole of Africa. Till Nigeria about break in a way that it is not favorable, the whole of the region of Africa will be affected. There will be migration of people. There will be people that will be pushed out because they will not be able to live in that conducive when there's a bomb, there's a fight.
all this is the reason why we are saying, do we want to be one? That question must be answered as quickly as possible. It is not going to be answered tomorrow. It has to be answered today. All these politicians that are thinking, this is where I will now come in and change my tone. Because we have the barrack, we have the soldier, we have the DSS. Let me start with the Biafra. The Biafra knew that that is going to be a big task when the government come with firepower. Now the Biafra are arming themselves to protect themselves against the invaders, because the Nigerian army is now the invaders. So when we are saying that, do we want to be one? Some of you are like, no, who is this one to come and tell us whether we want to be one? You are crazy. When the British were joining us together, did they consult me? Did they consult my forefathers? No, they did not. It was by gun, by bullet, and by bomb that they merged us together and called us Nigeria. And we are saying that we don't want to go in that same route. We want to sit together as learned people. I am a learned man, but I will still be violent if it needs to be violent, because the IRA refused to be sitting on the table with the English people because they knew that the English people were not ready to let them go. They went straight into bombing this country. This country was bombed so many times. When they now realize that this problem is too much, the IRA is giving them a lot of problem. It is affecting the economy of the United Kingdom, especially in England. Then they came into what they called the Good Friday Agreement. So that means even after 30 years of war between IRA and the British government did all they could do, proxies, inject people. So when some of you are saying that, oh, Dukwa Nutiri is not a 419, she's a bloody 419 that was injected into the movement to slow things down and to change the mindset of people that really wanted to go. The same thing is Peter Obi. Peter Obi knew that it's not going anywhere. He's not going anywhere. All he's going to be doing right now is the president. People are calling him president. He's Peter Obi. You are not the president. President Bola Ahmed Tinubu is the president of the Federal Republic of Nigeria. Oh, Kinshe president. If you like, go and watch football. Tinubu will be in France. If you like, let everybody hit themselves like that. You are not the president, and you will not be the president because Bola Tinubu will rig the election come 2027. But Peter Obi also came in to destabilize the Biafra people. The Biafra that knew that, or the Igbos, they knew that Nigeria doesn't like them. They were all behind Nnamdi Kanu. They were all preparing their mind to exit the shit-hole country called Nigeria. But Peter Obi flew to London. He entered number 10 Downing Street. He came out. He left PDP. He went to join Labour Party. Eventually he said, I want to be president. And that automatically changed the stupid Biafrans that should be sitting behind the autopilot of Mazin Simon Ekpa. They left that. They now started campaigning. They thought they could push their narrative and hit us in Lagos. Oh yes, you beat Tinubu at his local government, but you did not take the government because Tinubu knew that we have to rig the election for him to be back. So today, Peter Obi is now there. Peter Obi is now there wearing Nigerian outfit. Go and watch Nigerian football team. You are not the president. Tinubu is still the president. Koiki, 419 is underestimated. Dupe Kukute is Ogara Olosha. Oloshi woman. Olori Buruku woman. So if some of you don't understand that the IRA also were infiltrated by the British, history video, the British knew that the IRA were interested in having their own self-independent country. But they wanted to make sure that they destabilized them. They created a lot of proxies. But today, island. So the question is, before we wind down the program, which I have to do now,
because, you know, the house needs to be, you know, doing what they have to do without my own disturbing them. The question now is, do we want to be one? Ebam, if you see in the comment section. And if we are going to be one, on what terms and conditions? Terms and conditions to UK for me, we will allow you to live in this country. We will take your data. We will capture your face. We'll capture, I say, if you like, capture my fingerprint for my leg. I don't want to go back to Nigeria. Some of you that are arriving today, do you know that you are under terms and conditions? Oh, you don't know that? You are here for COS. You are looking for cleaning job. How? You are not going to get cleaning job. We only need you to look after the old women that are in the care home. We only need you to be here so that we can have you look after the elderly people that need support, that need help. Ma fún wọn lóúnjẹ, ma nùdí wọn, ma wẹ̀ fún wọn, ma wọṣọ fún wọn, ma dé abuse wọn, ma tọwọ́ bọ̀ wọn nídìí, born bastard. Àwa táwa wà nínú ilé, tá ti sign agreement pẹ̀lú wọn, tá ti ṣe wàhálà 15 years, èmi ò sí lórí clause kankan. Èmi lè decide pé mo ṣiṣẹ́, mo lè decide pé mo fẹ́ lọ ṣiṣẹ́, but mo wá ń sọ pé nísìn wàhálà tí mo ṣe ní UK ti tó. Ẹja ṣe wàhálà ilẹ̀ Yorùbá, ẹni jagaban lẹ́fẹ́, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú Dustin, tẹ́ wà ní Peckham, tẹ́ wà ní gbogbo UK, most importantly, ẹ̀ ń support APC, ẹ padà lọ́lé náà. Ṣèbí owó ti dá, owó díẹ̀ tẹ́ ní lọ́wọ́ yẹn, owó tó wà lọ́wọ́ yẹn, ẹ lọ ṣe kẹ́ padà lọ sílé, kẹ́ lọ máa gbé nílé. Ọba lọ́pàá nísìn tí gbogbo wa rí. Ẹ̀yin náà mọ̀ pé kò sí security, ẹ̀yin náà mọ̀ pé ọ̀nà yẹn ò dáa, ẹ wá jókòó sí bíbáyìí. Àwa ń béèrè lọ́wọ́ ara wa pé, do we want to be one? Ṣàfẹ́jẹ́ yọkan. Tábàdé wọn kọ́ àfẹ́jẹ́ yọkan. Ẹ jẹ́ àjọ jókòó sórí table now. Wọ́n ṣe velvet divorce. We can leave Nigeria without a gunshot. But àwọn olórí burúkú là ń bá deal. Ìbọn la máa kó jáde tó bá yá. Ìbọn la máa kó jáde tá a máa fi léra wa. Bò kò tí tó àsìkò yẹn. Ọ̀rọ̀ ẹnu la sì ń lò nítorí pé ẹ̀sọ́ ẹ̀mí ẹ̀kọ́ ti sọ fún mi pé àjàkàrà ẹnu mo fi ń jà. Ẹnu ni Bush àti Tony Blair, ẹnu làwọn méjèèjì, àwọn wèrè méjèèjì lọ fi kó wa lọ sí ogun ní Iraq. Ẹnu ni, because sọ pé Saddam ní chemical weapon. Àwa realize pé kò ní ṣingbáin. Ẹnu yìí ni máa kọ́kọ́ fi destroy Nigeria. Wàá máa gbọ́ Nigeria báyìí. Wàá máa wò mí báyìí, wàhálà nǹkan mọ́ TV ẹ̀. Ẹ̀yin tẹ́ support APC, right ni láti support APC. Ẹ sọ fún Tinubu pé kó protect ilẹ̀ Yorùbá. Ẹ sọ fún Jagaban pé kó protect ilẹ̀ Yorùbá. Òkú tó ń kú ó ti ń pọ̀ jù. Aráàlú máa dìde o. Aráàlú máa dìde. Gbogbo tó máa jẹ́ káràlú dìde ni mò ń gbàdúrà pé kó tètè ṣẹlẹ̀. Èmi ni last man standing. A ṣe máa ṣe weekend nìyẹn. Ẹ̀yin náà lọ ṣe weekend tó kù. Ẹja dé mọ́ bẹ́ẹ̀. Yorùbá nation no going back. Ẹ tó bá fún wa lówó lénìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹni tó ti fún wa, ẹ tètè gbọ́n wọ́n sáwò. GoFundMe wà níbẹ̀, Kofi wà níbẹ̀. Ọ̀nà tó bá convenient fún yín. Tẹ́ ẹ bá wá ní kankan tẹ́ fẹ́ fún wa, ẹ fàdúrà ràn wá lọ́wọ́. Àwa wà dúró tipátipá. Olóyè Ìgbòho, màá pè yín tí bá ṣe tán nísìn. Ìgbòho òòṣà, mo kí gbogbo alẹ́ kan sí o. Yorùbá nation is for life. Eléyìí, and after this, I call play Yorùbá anthem. Àrólé Odùduwà mú kí ẹ ń bẹ̀. Pa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ said, Abuja is the battleground. Gbogbo ẹni tó bá ní wọ́n fẹ́ overthrow Tinubu, tó bá ti overthrow ẹ̀ kúrò ní Abuja lásùrọ̀, kó máa bọ̀ lẹ́kọ̀ọ́ kájọ máa gbé lẹ́kọ̀ọ́, ká defend ẹ̀, ká protect ẹ̀. If Tinubu give the order pé Nàìjíríà àṣemọ́, kò sí bàbá ńlá north kankan tó lè sọ anything. But Tinubu máa sọ àbí kò ní sọ? I don't think so. Mo rò pé kò tí ì tà wá gan fúnra rẹ̀ bí nǹkan ṣe ń lọ yìí. Gbóhùn sókè. Very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962, there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Shiju Ade, the former Oni, spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened 1998, just before the handover to the democratic elected government.
Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914, and we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations, and we are very serious about our demands. Every region just go to its own thing. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development. Is the impediment to Oduduwa development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces. I don't think that's what we want. That's not what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Eshigoni comrade, George Akinola. And on that note, thank you so much. Happy weekend. Love you all. Enjoy the program. Hello Tumbere. Wetashilano. Yen larin ni die. Otojo meta. Moni ti ba ti wele. Etinite wa. Tura won to wa nle. Eje ko dale. Taba tu de wa. Mo ki gbogbo ale nkan si. Baba Kitoye. One love. Mo ki gbogbo media wa. Kí àwọn tó wà nílé tó wà lẹ́kìtì pé àkó ara fẹ́ra kù àwọn ọba méjèèjì ọba lára ọba Elédùmarè àtúbọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín M1 uniform M1 lélẹ̀ tèmi wà lọ́wọ́ mi ṣé tiẹ̀ náà ti wà lọ́wọ́ ẹ̀ ohun bó ṣe ń lọ. Bye for now. Thank you so much. Ìgbàgbọ́ wà níbẹ̀. Bàtí bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́. Okay, when they were on Instagram, thank you so much. Ìṣọ̀kan tòmìnira. Ìkẹjẹ ká máa lè bá. Ẹ jẹ́ ká tètè. Síwájú ọkọ̀ ire àtọ̀hún tó dára. Àwọn ọmọ Odùduwà nìyẹn. Yorùbá wake up. Kò sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ìyà yìí ti pọ̀ jù. Àwa níṣẹ́. Tá bá máa rí ìmọ́lẹ̀ yẹn, a gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà. Kò lè ṣiṣẹ́. Kò lè work. 419 country. Enjoy the rest of the weekend. Bye for now. Ele Taman play Tabatin close broadcast. Dizzy man. Kwaduro tiwa. Ṣẹ́gun ọ̀nà ẹ̀gbọ́n mi dáadáa. Mo ń bọ̀ Manchester láìpẹ́. Mo kàn need owó láti fi ṣe gbogbo àwọn walkabout yẹn. Without owó kò sí nǹkan tá lè ṣe sí. But mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń náwó sáwò fún wa. Tí gbogbo yín bá ń dá £1 $1 it will go a long way. Kò ní strain ẹni tó ṣẹ̀fẹ̀ fún wa ní 200 150 £1 ẹ̀yin máa gbọ́n owó sáwò. Ó kù díẹ̀ ni. Máa fojú wọn èèmọ̀ ẹ̀yin politician yẹn. Nínú ọdún yìí ẹ̀ríran wò ó kù díẹ̀. Bye for now. Bọ́dá Island àgbà, navy blue check, jákàmọ̀. Ó kù díẹ̀. Educate àwọn èèyàn wa. Gbogbo àwọn èèyàn wa tẹ́tẹ́ parọ́ fún yẹn. Gbogbo wọn pátápátá la máa educate. Wàá gbọ́n kó kàn sọ. Ó kù díẹ̀. Mo kí gbogbo ara. Mo kí Mr. Matthew Dowo. Mo kí gbogbo yín. Ẹni tí bá dárúkọ ẹ má fi ṣèbínú. Ó di ìgbà tó bá pàdé. Bye for now. Closing out the broadcast now. One at a time. Have a very good afternoon. And a good evening. Koikimedia bringing the world closer to your doorstep. Peace out. Thank you so much.
mo kí wọ́n ẹ̀ tẹ́ wá.